Hmm. Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú ojúmọ́. Níbi gbogbo tẹ́ bá ti ṣe ń gbọ́ èmi ọmọ yín, olólùfẹ́ yín, Àjọkẹ́ Àdé. Ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, òkè yín ni ò jẹ́ rókè ọ̀hún. Ọ̀nà ló pọ̀. Ọ̀nà pọ̀, ẹ ní kí ló ń ṣe? Tọ́lọ́run bá gbéṣẹ́ ara ẹ̀ dé, tádùúrà bá ń gbà, apá aládùúrà náà kò ní ká. Lákọ̀ọ́kọ́ mo kí wa pé a káàbọ̀ sínú oṣù tuntun. Oṣù tuntun, oṣù aláyọ̀. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀. Mo wá tún fi àkókò yìí kí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí oṣù yìí pé ẹ̀mí yín á ṣe púpọ̀ ẹ̀ o. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé, nínú owó, nínú ọlá, pẹ̀lú àlàáfíà ara lẹ máa fi ṣé. Ojú wa ò ní ríbi o. Àwọn tí ìṣẹ̀lẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ sí lọ́nà kan àbí èkejì, Olúwa ọlọ́jọ́ èní á tù wọ́n nínú, á dùn wọ́n nínú. Kí n tó lọ sórí topic tó wà ńbẹ̀ yẹn lénìí, ẹ̀yin èèyàn mi, inú mi dùn púpọ̀ jù kí n má kò jẹ́ kí n wà okay lásìgbà yẹn. Kí dẹ̀ ni ìròyìn yẹn? Lórí ọ̀rọ̀ owó tí wọ́n pààrọ̀ yìí, tọ́pọ̀lọpọ̀ ò wá rí owó tán máa ná. Mo gbọ́ ìròyìn yẹn pé aláboyún tó lóyún, wọ́n gbé lọ sí hospital, wọ́n ní kán lọ mówó wá. Wọ́n ní kán lọ mówó wá. Ọlọ́run. Kì í ṣe pé kò sí owó lọ́wọ́ ọkọ. Ọkọ lọ, ó wá owó lọ, ó débi tó ti máa gbowó, kò rówó gbà. Ó padà lọ síbẹ̀, wọ́n ní báwo ni? Ó lóun ò rówó gbà. Wọ́n ní the next thing ni pé kó gbéyàwó ẹ̀. Ọkùnrin yìí wá gbé ìyàwó ẹ̀, ó gbé padà lọ sílé. Nígbà tó délé, ó wá lọ pe nọ́ọ̀sì kan ládùúgbò. Ó ní kán báwọn treat ìyàwó òun. Obìnrin yẹn bímọ, ọmọ wá, woman yẹn dẹ̀ kú. Woman yẹn dẹ̀ kú. Àgbéfọ́. Àbí báwo lẹ ṣe ń sọ ẹ̀yin èèyàn mi? Ó jẹ́ nǹkan ìbànújẹ́. Tẹ́ bá lọ wò ó, ẹ rí o, ohun tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ó wà nínú ìròyìn o. Kì í ṣe àwáwí ká kàn sọ. Ó wà lórí ìròyìn Nàìjíríà lénìí. Nígbà tí èèyàn tún ní owó nínú àkáǹtì ẹ̀ ní báǹkì, tó dẹ̀ need ẹ̀ tí ò tún ní rí gbà jáde, táwọn èèyàn kan wá tún wá máa sọ wípé ìlú yẹn dà. Táwọn èèyàn kan máa wá sọ wípé ìlú yẹn ò ní ṣe ohun tí ó mà ṣe o. Táwọn èèyàn máa fẹsẹ̀ múlẹ̀ pé ṣé àwọn fẹ́ gba nǹkan wọn. Ẹ sọ fún mi, ṣé irú àwọn èèyàn wọ̀nyí láràlú fẹ́ bá jókòó sọ̀rọ̀ ńsìn? Torí wọ́n sọ pé wọ́n ń polongo ìjà, wọ́n ń polongo kinní kan. Àwọn olórí wa yìí, nǹkan míì ni wọ́n. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ ẹnu mi, ẹ jẹ́ kí n play ètò arákùnrin mi tí mo sọ
torí ẹ̀ ni mo ṣe darapọ̀ nígbà tí mo gbọ́ ohun tó ń ṣe. Torí ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo gbọ́ show yẹn lénìí ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí. Màá tún play kí n tó bọ́ sórí ibi tí mò ń lọ. Kẹ́ lè mọ̀ bí Nàìjíríà ṣe rí. Téèyàn kan máa wá sọ pé kinní kan. God bless you, Vanisha. Yes. It's sad. It's sad. Káwọn èèyàn kàn máa kú kó òjijì bẹ́ẹ̀ yẹn. Kì í ṣèlú téèyàn proud lé lórí. I'm telling you that. Kò sí provision nílẹ̀ kẹ́ tó change owó. Ọlọ́run, irú ìlú wo rè torí Ọlọ́run, irú ìlú wo rè torí Ọlọ́run, irú ìlú wo rè. Alaboyun yẹn kàn kú lásán. Àwọn gàrí òrówó gbà ó. Òrówó ẹ̀jẹ̀ gbà ó. Wàhálà ti pọ̀ jù. Epo ti wọ́n ìlú sílé. Èsì kò. Ìlú ti bàjẹ́. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá Yorùbá. Yorùbá nation. Òmìnira Yorùbá. Àwọn kan á dẹ̀ dúró síbi kan. Wọ́n á máa sọ pé nǹkan da nílùú yẹn. Wọn ò rí nǹkan tí ò da. Wọ́n dẹ̀ fọwọ́ èèyàn sílẹ̀ wọn support. Sọ fún ìyá, sọ fún bàbá, sọ fún gbogbo àwọn tó wà nílé pé kí wọ́n fẹ́ dìbò. Ẹ jẹ́ n sún síwájú ká gbọ́. Nigeria police in Lagos, known as in an attempt to assassinate him, which also resulted to the death of 2 of our Yoruba men by severe gunshot wound from the security men. Yes. And their remains were taken away, as well as 12 others that were whisked away before legal steps were taken to secure their release. For the bodies of the 2 men that were not released. Yes. Fake media bring you the word closer to your doorstep. This is a reminder that this was also a replica of what happened to our leader, Chief Dr. Sunday Igboho, on July 1, 2021. Meanwhile, we are using this medium to tell the world about the manner in which the Nigerian government have been clamping down on freedom fighters. It is illegal and unacceptable. This is purely described as a violation of fundamental rights
of the citizen. And it is well known that Nigeria is also a member of the United Nations, UN, and African Unions, AU. And Article 3 of the United Nations says, Article 3 of the United Nations Charter says that indigenous people have the right to self-determination. By virtue of that right, they freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. So that is what the Article 3 of the United Nations Charter says. And this is also applicable to Nigeria, so far as Nigeria is among the countries forming the United Nations. Quake Media bringing the world closer to these mediums to draw the attention of the executive governor of Lagos State, Governor Babajide Sanwo-Olu, the Lagos State government, and the Nigerian government in general. So this is attacking incident done by the RRS police in Lagos. We are taking notes and we are informing the world about all these atrocities, which has led to the untimely death of other young people like Jumoke Redele, one girl that was hit by stray bullets from the Lagos RRS policemen when they were attacking the Yorubas who were asking for self. Yes. While Oba Ogbuni Agbalaye was also arrested with some other people that very day, before legal steps were taken to secure their release also. So, December 2021, an attack was also carried out by security men of Nigeria government on the residence of one of our resilient father and leader, the person of Professor Emeritus Banji Stephen Akintoye, Babada, in an attempt to assassinate him as well, which was unsuccessful. En fait, Ben on a attaqué Baba wa Professor Banji Akintoye náà ní Èkìtì, kó tó di pé wọ́n rí wọn mú, kò successful. And also, the very recent one to happen on the 9th of January 2023, when the Yorubas gathered again to ask for a right to self-determination, which led to the death of a young Yoruba man who was killed by the same Lagos RS police by stray bullets that kills and dry the blood instantly. Now, this question goes to the world leaders and international communities. Is it a crime to ask for self-determination? Is it a crime to ask for self-determination in a legal way? So why are the world and international communities keeping mute on all these atrocities and clampdowns on people fighting for their rights? You are not going to accept this anymore. You are not going to accept anymore. Our right to self-determination must be recognized. We are not terrorists. We are exercising our rights as an indigenous people. Quake Media bringing the world closer to your doorsteps. Once again, this is second day of February 2023, and the world must be put to notice that we, the Yorubas, we are tired of how we are being subjugated on our land. Self-determination is not a crime. Yoruba nation is our right. Alaboyun tó kú yẹn last week Bakari is not a criminal. He is not a terrorist. He is an activist, clamoring, fighting for the freedom of his people in a legal manner. Last week, kò ní mo rí vision yẹn tí mo ní ẹ gbàdúrà. Olaiwaju Bakari's office in Surulere of Lagos State was attacked yesterday evening. All that way by one by everywhere, by everything, one you kakakiri. Ṣùgbọ́n àwọn èèyàn lọ àwọn lórí wa. Ẹlẹ́gbẹ́ wọn tó wọ́n abẹ́ lọ́ṣẹ̀ tún gbogbo ọ́fíìsì wọn tó bí báyìí. So the first day of February 2023 ló ṣe lánàá ní aago mẹ́wàá by the men of the Nigeria police in Lagos State, the RRS. Few days after it was attacked by some political thugs also in the same vicinity, Surulere here in Lagos. So, Lagos State, I use this medium to tell you, no arms was before Oba Ogbuni Agbalaye. He is well known as freedom fighter, fighting for freedom. Arrested. I mean, he has also been arrested on the 1st of July when Yorubas were asking for. Wọ́n ní wọ́n tún ti lọ arrest ọba bàbá kínní kí ló ti ń pè bàbá tí wọ́n mú nígbà kan Alábàláyé
ẹ̀yin èèyàn mi, ó ṣe jẹ́ wípé tí àwọn èèyàn bá ń béèrè fún ẹ̀tọ́ wọn, asking for their rights, ẹ máa lo agbára lọ́wọ́ wọn, power. Ẹ lọ máa arrest wọn. Ṣé ẹ tiẹ̀ fẹ́ kéèyàn kan sọ̀rọ̀ ni? Ṣé ẹ fẹ́ kí a béèrè fún ẹ̀tọ́ wa? Is it not our right to ask for self-determination or what? Because I can't just understand what is going on in Nigeria. It's ridiculous. You try and change the money without any provision. Many people hasn't got any money to spend. They were all stranded now. Oh my God. Their right to self-determination in Lagos State and was later free after legal means was pursued. Oba Tajudeen Bakare is not a criminal. He has rights under Article 3 of the United Nations Charter to ask for self-determination. Yoruba nation is our right. Quick media bringing the world closer to your doorstep. So, Koko Gbeyomo Yoruba, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Láti wá dẹ òun ló ṣìwèrè kan sáàárín wa. Má jẹ́ ká máa dalẹ̀ ara wa. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ọba wa, ẹ̀yin traditional rulers wa, ẹ̀yin ọba wa, ẹ jọ̀wọ́, ẹ sọ̀rọ̀ síta, ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Bàbá yìí, ọba Ògbóni Àgbáláyé, kì í ṣe terrorist o. He's an activist and is fighting in legal means. In legal manner. So, media ò lè sọ̀rọ̀, reporters ò lè sọ̀rọ̀. Ẹ máa mú wọn, ẹ máa attack wọn. Ẹnu kọ́ lẹ́nu wo mi bá ń sìn tó wà bí lánàá àbàtì kìíní ìṣẹ̀lẹ̀. Mọ́mì wa ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kí ni ẹ bá àwọn ará ilé sọ̀rọ̀? Ẹ wò ó ti fẹ́ máa dáyé sú wa o. Nínú àwa mẹ́sàn-án, àwa mẹ́jọ là ń ṣe APC. Táfà tọ́jú bá dé ṣe Yorùbá nation. Mi rò pé ń tó burú jù we are in nation of freedom. Kí ló dé? Ní last week èèyàn mẹ́ta ló wá náà fẹ́ wá pa ń bì. Tó bá wọn ní kálukú ló lè ṣe. Ó wà lé. Ní àná, àwọn ọlọ́pàá ti surround gbogbo bí. Wọ́n yìnbọn, wọ́n yin tíágà, wọ́n tún kó yọ̀ méjì lọ. Àárọ̀ oṣù tílẹ̀ fi mọ́, kí ló dé? Kí ni nǹkan náà? Ṣé kì í ṣọmọ ìyá mọ́ ni wàhálà yìí ti pọ̀ jù, ẹ má pọ̀ ọmọ wa ẹjọ́ o. Ẹjọ́ torí Ọlọ́run o. Gbogbo Sùúrùlérè Abẹ́yìn o, Lagos State ẹjọ́. Jàjàbí àmìlà. Gbà wá lójú o. Gbogbo nulẹ̀ náà dàrú, wọ́n fẹsẹ̀ jálẹ̀kùn ni, wọ́n fẹsẹ̀ já ọ́fíìsì. Gbogbo nulẹ̀ gbogbo òkèlè náà ti kó gbogbo nǹkan àmọ́ ń tọ́kọ̀. Àmọ́ tó bí mo ẹ̀ṣẹ̀ àrẹ́jì gbogbo ẹ̀ kí tó sùn aago 6 àbọ̀dájí yìí ni mo tó sùn. Ọkàn wa ò balẹ̀. Ṣé tó bá ní BP tó ń mú bọ̀ tó ń dà sílẹ̀, tó ń mú tíágàsì tó ń dà sílẹ̀, ṣé èèyàn ò ti kú ni? Ẹ má pa wá, àwọn náà lọ máa dìbò fún yín, kí ló dé? Àwọn jẹ́ kọ́ mọ̀ ní pé ohun tí wọ́n ṣe crime ló ń commit against humanity. They are committing crime. Ta ló fẹ́ bí wọn? Against humanity. Ta ló fẹ́ bí wọn? Ọ́fíìsì wọn lè rí. Wọ́n ẹ̀ṣẹ̀ tutù agbára láàárọ̀ ẹni. lẹ́ ń lò. Ẹ má bínú tẹ́ bá lè rí dáadáa. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tutù láàárọ̀ ẹni. Ẹ wo bó ṣe fọ́ gbogbo nǹkan, wọ́n fọ́ gíláàsì, ọba gbogbo nǹkan jẹ́ lónìí. Lálẹ́ àná. Gbogbo aago wọn náà bàjẹ́ náà fọ́ yamayama yìí. Gbogbo ẹ̀ lọ́tọ́. Kí ló dé? Kí ló ṣe fún wọn? Ọwọ́ ọlá. Ẹni tó kàwé ni. Ẹwọ́ ọlá ẹ fi ń gbá àwọn èèyàn lójú. Má ṣe. Ẹ kọ́ ọmọ tí yín sókè rè. Ọlọ́run adájọ́. Má ṣe jẹ́ àdàlẹ̀ ara wa mọ́. Ẹ jẹ́ ká sọ òótọ́. Wọ́n ṣe ń dalẹ̀ ara wa, bó ṣe ń rán wa síra wa yìí kò máa dà. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń gbéṣẹ́ ẹrú ràn yìí? Ṣé ẹ mọ̀ pé kò lè trust yìí ni? Ìgbà tó yẹ pé lè dalẹ̀ ọmọ ìyá yìí, ọmọ bàbá yìí. Kò lè trust ẹ̀yin náà, ẹ̀yin náà safe. Ẹ má ṣe jẹ́ ká dalẹ̀ ara wa mọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ in one voice. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ in one voice. Àwọn pípù tẹ́lẹ̀ lẹ́yìn àwọn fún àwọn tó kàn yín tẹ́lẹ̀rò pé kò kàn yín.
ó máa tó kàn yín oníkálùkù yín máa sá wá ń sìn before ọ̀sẹ̀ méjì sí mélòó ń sìn gbogbo yín tẹ́ jẹ lábẹ́ wọn máa dún padà wá síbí. ẹ jẹ́ ká ronú. ọ̀wọ́ ẹni ẹlẹ́ni tó gbé lọ látàná sí ọ̀sán yìí lọ́ tó mọ̀ pé aláwùsá náà gbé wọn lọ. aláwùsá ọmọ ni wọ́n ní gbogbo kí wọ́n ẹbí jẹ́ àwọn wọn tó gbé ẹlẹ́bí lọ. tiwa ìjà ti dé kí ló dé. àwọn ẹbí wọn ti dé wọ́n sì ti lọ síbi tí wọ́n gbé wọn lọ wọn kọ́ mọ ibi tó gbé wọn lọ ẹ̀ṣẹ̀ confam ibi lọ́sẹ̀ rí wọn gbé lọ ni. owó ọlá ẹ jọ ẹ fi ń gbàyàn ẹ bá rí lójú. ẹni news àbí ìròyìn kankan ní pé wọ́n ṣẹ́ẹ̀dì ní àbí terrorist ní àbí kí ni kankan. nǹkan tó ṣe fún yín tẹ́lẹ̀ mo wọ́n bẹ̀ tẹ̀ yín tí ẹ̀ bá bẹ̀rù ọlọ́run. Wọ́n bẹ̀rù ẹ̀. ẹ jẹ́ ká debunk ẹ̀ ASAP ẹ jẹ́ ká debunk ẹ̀ tẹ́ bá rí ẹni ẹ wo ṣe wo bí tẹ́ ń wò yìí gbogbo ẹ̀ lọ bàjẹ́ lọ dá gbogbo rẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ tó gbogbo ẹ̀ ní mọ́ gbogbo ìkúlé náà gbogbo ẹ̀ lọ dáhùn yamayama. So ọba Ògbóni is not a terrorist, he's fighting. kéèyàn má lè sùn gbádùn nílùú yẹn kí ni benefit téèyàn gbogbo ra tickets tó ń lọ sí rẹ ìjìyà. Article 3 of the United Nations Charter says that benefit indigenous tí ò people lè have sùn the mọ́jú right to you self-determination. can't talk. By mo the wo virtue of program that kan right, sìn they wọ́n ní freely determine their kẹ́niyẹn má political sọ̀rọ̀ status tó wà and nílùú freely bẹ̀. pursue their economic, irú social, olúwo and nìyẹn development. what kind of So, country is that? you can choose freely. So we are letting the world know now. As for international communities, why are they keeping mute on what the Nigerian government I have been doing don't to know us? why. Ìjọba náà lọ́fẹ̀ẹ́ assassinate bàbá wa àti Dr. Sunday Adéyẹmọ Ìgbòho sílé nìbàdàn wọn nílé wọn àwọn nìbàdàn. ọmọ ọlọ́mọ tó ń sọ̀rọ̀ yìí nàìjíríà náà wà o Ìjọba náà lọ́fẹ̀ẹ́ nàìjíríà náà bàbá ọmọ náà sílé ọlọ́mọ bàbá wà o Professor tán lọ Banji káàkiri. Akintoye. Is this how to dialogue with freedom fighters? instead ká come together wọ́n wá dá àwọn olórí kórí kan We sáàrin are wa also using this medium to draw the wọ́n á attention máa wá of fi the ọlọ́run kó wa executive lọ́bẹ̀ jẹ governor of Lagos State. ọlọ́run sọ pé ọlọ́run sọ pé Governor Babájídé I'm Sanwó-Olú, coming the Lagos State I'm coming mi government ní and kò the yẹ Nigerian government ìgbà in tí máa lò general lórí iṣó yìí to this incident that was done by the RS police in Lagos, àti ìwọ tó ń pariwo bàbá Akintoye tó ń pariwo olóyè Ìgbòho pé which kán was lọ led, gba èèyàn kan sílẹ̀ which I'm has also coming led back to to you. untimely death of some other young people too, like Jumoke, like Adeorioke that was killed by Lagos police, RS police. ìwọ We are not lọ́run terrorists, we are freedom fighters. Gbogbo èyí tẹ́ ń gbàgbọ́dé Ọlọ́run á bí yín. lágbára ọlọ́run Ọlọ́run á bí yín. àṣẹ Ọlọ́run á bí yín lẹ́ẹ̀kan àṣẹ kan. o. Nítorí dorí mẹ́ ẹ̀ ń ta ọmọ ìyá yín nítorí dorí mẹ́ nítorí owó nítorí ẹ fẹ́ èèlò lówó náà ń bolẹ̀ ń kó lọ ẹ máa ta ọmọ ìyá yín. Ṣé àwọn tó wọn ò ń lè jẹ sin tán owó ọmọ yẹn mọ́ ìyá yín ṣe wọ́n máa trust tẹ́ bá yín kú ni. They can never have ọmọ yín ò ní gbádùn ẹ̀ They can never have any trust in you because of what? Because o ti ta ọmọ ìyá ẹ. So n kò lè trust ẹ, so your life is not safe. Ẹ̀mí ò safe. Yeah, that is it. Gbọ́n tó ń rán iṣẹ́ yìí, wọ́n ti fún àwọn ọmọ wọn sílùú òyìnbó, every other places. Àwọn ń lo ẹ̀ yìí. Imagine, they sent 3 people to come and assassinate Ọba Ògbóni last week. The police could not say anything about it. They could not say anything about it. What di àná, wa lóru. Ṣé òru náà ṣe operation? As you can see, ẹ̀yẹ ká tag United Nations. Gbogbo ìtẹ́bá ní Twitter account ẹ jọ̀wọ́. Ẹ debunk gbogbo news tẹ́ bá ti rí. Òru lọ́wọ́ àtàkì lálẹ́ àná ní aago mẹ́wàá. wọ́n yìnbọn gbogbo wa. Wọ́n ní pé tear gas wọ́n yin sẹ́rí rẹ̀. gbogbo wọn mọ̀ ẹ ọ́rọ́ jẹ́ kí n sún síwájú ká lè gbọ́ ó ti pọ̀ jù. Ǹjẹ́ èèyàn lè sùn níbi tí wọ́n yin tear gas nítorí láì ṣe bí ẹni pọ́fọ́ wa bá bàtàlíọ̀n bá wọ́n tún wá kó àwọn ẹni ẹlẹ́ni tó ọmọ nǹkan kan wọ́n tún kó wọn lọ látàrí. aago 12:00. We are calling on the Lagos State government. We are calling on the Lagos State government and the Nigerian government and the I international know bodies. Mr. Moses. We are calling on them. We are not terrorists. We are freedom fighters. ṣé bá ṣe máa fẹ́ máa bá lọ rèé ṣé bá ṣe máa bá lọ rèé for God's sake. Wọ́n ṣètò àwọn kan yẹn. Aláboyún lóyún kò rówó gbà torí owó tán change. Ẹ máa ṣì rí gbogbo tébù yẹn. Ó dé cash point kò lè gba owó.
wọ́n ní kó wá gbéyàwó ẹ̀ wọn ò lè treat ẹ̀ ó dẹ̀ gbé lọ ilé nígbà tó dẹ̀ gbé délé ó lọ pe nọ́ọ̀sì àdúgbò ó bímọ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà lára woman yìí bó ṣe kú nìyẹn So the question goes to the world is that kì í the ṣe world pé leaders and international communities kò again. ní owó Since they cry to but us pé for wọ́n change ẹ̀ kò lè rí gbà in a legal way. ṣerú ìgbésí ayé yìí la fẹ́ máa bá yí. Where are the world and international communities keeping mute on all these atrocities and clampdowns on people fighting for their rights? Why are they keeping mute? Because they 2 weeks ago ni mo rí we are not going to Alaboyun mo accept sọ this lórí anymore. show yìí bí ẹ̀ẹ̀mejì bí We're not going ẹ̀ẹ̀mélòó to accept any more of this. pé ká gbóhùn ẹ̀bẹ̀ Our right to I don't know bóyá òun ni self-determination bóyá òun must be kọ́ because recognized. we still We have are to not continue terrorists praying or miscreants. fúnrú We nǹkan are bẹ́ẹ̀ yẹn exercising our right as mi ò an believe pé indigenous àwọn people. We are pásọ̀ kan exercising our right wọ́n as sọ an nǹkan kan ẹ indigenous má jẹ́ people. kí n disturb n tá à ń gbọ́ but mo So fẹ́ once gbọ́ ohun tí again, òyìnbó kan it's sọ the nínú 2nd of program February yìí 2023, and the world must be put to notice again that we, the Yoruba, we are tired of how we are being subjugated on our land. We are tired of all these things. Nígbà káwa Yorùbá fìyà jẹra wa báyìí. ó ga jù Tí gómìnà Sanwó-Olú kan bá gbọ́ nǹkan, ó yẹ kó wá èèyàn pàtàkì àwọn èèyàn gidi wá kó má ṣe wádìí ni. Kó ṣe bẹ́ẹ̀ fún ọ̀nà ọmọ wá fi dé wa mọ́lé. Lọ́rùn kí ló dé fẹ́ pa wá ni? Tẹ́ bá pa wá ṣàlẹ̀ dìbò fún yín ni. Tí yín ló dẹ̀ là ń ṣe, kí ló dé? Wálé yìí ti pọ̀ jù gbogbo ọmọ wa ò rọrùn sùn. Àwa náà ti sùn látànà. Once again, about winning Abalajudin Bakari office was attacked yesterday evening by the men of the Nigeria Police of Lagos State, RRS Police. And I'm sure that it was masterminded by the so-called representatives of Lagos State, Surulere, I think, Akerele extension. by Jambia Miller, what's his name? We are using this medium to call you people. We can never, we won't accept this anymore. I will not accept anymore. kí lẹ fẹ́ ṣe We have right to defend ourselves. agbára wà lọ́wọ́ wọn. And it is free. It is free. You can say, oh, she is no, oh, she no, you can do it. It is free. So, and when the pictures, he has been arrested some times ẹ ago. rọra lo agbára. Accused Baba wa. So thank God ni pé èyí gan yóò jẹ́ tomata fi vindicate ara wa. Yes. Wọ́n accuse Baba ọba Ògbóni nípa àwọn tomata fi vindicate ara wa. Yes. Wọ́n accuse Baba ọba Ògbóni nípa àwọn ọlọ́pàá Jùmọ̀kẹ́ Oyèdélé tí àwọn kan sí àwọn kọlọ́sì pa kó tó di pé reportation jáde ní last year ta parí tán ní pé after 1 year ní pé police ló pa kí ló ṣe sí. They are killing people, they are killing everyone. Alaboyun yẹn kàn kú torí pé wọ́n change owó. Ọlọ́run máa mú yín. Ẹ lè escape rẹ̀. Lágbára Ọlọ́run ti délé yín Ọlọ́run máa mú yín. Better come back home. Ẹ padà wálé. It's time to come back home. Gbogbo àwọn tó ń lò yìí wọ́n máa padà dá inú. Wọ́n máa padà dá inú dànù ni. We are not angry with you people. We are only trying to revive. Ẹ mọ̀ pé ìtàn burúkú lẹ̀ ń kọ lẹ́yẹ. Ọmọ yín máa jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ọmọ yín náà máa jẹ́ nínú ìyà náà. Ibi yòówù ká kó wọn lọ. Bẹ́ẹ̀ ni sọ fún yín, ìwọ̀n dírun àti ìwọ̀n dírun ọmọ yìí. Ìtàn burúkú lẹ̀ ń kọ lẹ̀. Ẹ sì máa kéré rẹ̀. Ẹ jẹ́ ká ronú. Ẹ máa lo agbára. Ẹ máa kúrò lórí oyè. Ẹ lè wá bẹ́ẹ̀ títí lọ. Gbèsè ọ̀hún tá à ń sọ, kí ni gbèsè ọ̀hún tá à ń sọ? Ikú ni. Kí ló dé? Gbèsè tí gbogbo wa jẹ ikú ni. Ẹ máa fọlọ́pàá, ẹ máa fi àmì, ẹ máa fi dẹ́rù bà wọ́n, ẹ máa lọ ká wọn mọ́lé. Tẹ́ bá ní ẹ má wálé, àjókòó. Ṣùgbọ́n yẹn kú sórí oyè, ẹ kú sórí ẹ̀.
owó tó láyé lánàá dà. Ìyá ẹ káàsán máa wàhálà yìí ti pọ̀ jù. Epo wọn kò sówó ní gbòòrò, ọ̀nà wa ò dáa, kò sí wòsàn ọ̀fẹ́. Ọkọ arábìnrin yẹn ò rówó gbà tó máa san fún wọn lọ sí tí wọn ní kó máa gbéyàwó ẹ̀ lọ́dẹ̀ gbé. Ní ọjà nígbà táwọn èèyàn ta ọmọ wọn lọ sùkúl nígbà àwọn òrówó gbà tí ò sọjà kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ sọ pé láṣẹ Ọlọ́run Yorùbá nation dá dúró, Yorùbá ò dá dúró. Irú ìlú wo rèé? Kí ló ń ṣe wá ní ìlú? Ìyá ipò ọ̀gárí ni àwọn ọmọ lọ sùkúl. Kí ló ń ṣe wá ní ẹ̀? Màmá Yorùbá nation ni o. Abẹ́ kí ni ìnira yìí kó dínkù. Ẹni kọ́lọ́run bá wa ṣe. Obìnrin Alaboyun yẹn kú for nothing nítorí pé ẹ change owó. Ó kú. Kò sí ìwòsàn ọ̀fẹ́, kò sí nǹkan kan tí ń lóyìn ẹnu nínú orílẹ̀-èdè tá a wà. Ìjọba amúnisìn nìkan ni. Ẹ ṣe nǹkan kan sílẹ̀ ẹ kàn change owó torí ìlara ara yín. Torí ìlara ara yín. Ẹ change owó. Ẹ ṣe nǹkan kan sílẹ̀ fáwọn èèyàn láti rówó wọn gbà. Ẹ̀mí lọ. Ọlọ́run á dájọ́ fún yín gbogbo ẹ̀yin tẹ́ wà lórí oyè. Ẹ̀yin ọba wa, ẹ̀yin olórí wa tẹ́ sọ̀rọ̀. Olúwa máa ṣe dájọ́. Àbúrí o, ṣùgbọ́n ẹ̀san máa ké. Olúwa á bi yín léèrè. Ẹ̀mí arábìnrin ni Olúwa máa béèrè lọ́wọ́ yín. Mo sọ Alaboyun. Bàbá ìlú ilé wàhálà pọ̀ lù ẹ wo àtúntò pamọ́ àmúrígbà ẹ wo táàrin epo láti lọ skul. Ẹjọ́ bàbá ẹja gbọ́dọ̀ abẹ́ sọ. Ẹjọ́ bàbá ẹja gbọ́dọ̀ abẹ́ sọ. Ẹ̀mí Alaboyun yẹn kàn lọ bẹ́ẹ̀ tó rọ́kọ̀ owó gbà ní báńkì. Ẹ̀yin dẹ̀ lówó ńlé. Ẹ ń fọkàn kówó wọlé. Ẹni kákàkiri ẹ wo owó tó ṣòfò nínú àpò nínú gbogbo ẹ̀. Àwọn ìyá jẹ́ ń jẹ àwọn ọkọ̀. Ẹ̀mí Alaboyun yẹn lọ sí. Irú ìlú wo rèé wọ lọ́hùn? Owó tuntun tí ò jáde, àwọn kan ti ń spray ẹ̀ lọ́wọ́ àti wọ́n ti ń spray owó yẹn yànfùnyànfùn ní patí. Owó tó ń rí fi sanwó hospital Alaboyun, àwọn kan ti ń spray ẹ̀ ní patí tó ń tẹ̀ mọ́lẹ̀. Wọn ò rówó san fún Alaboyun yìí, ẹ̀mí ẹ̀ bọ́. Ẹnu ni kẹ́yìn máa ní. Ẹni tí ló máa ṣẹlẹ̀. N tẹ́ ń sọ wípé kán ṣe kinní kankan ní solution. Kán ṣe kinní kan torí pé ẹlẹ́bí nínú àwọn òṣèlú. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín. Ẹ wọ ọmọ ọlọ́mọ báyìí ó máa lọ káàkiri everywhere tó forí jágbó.
ẹ̀yin tẹ̀lé mọ̀nà tá lè fi gbà já síta ẹ jẹ́ kó wa fọ́jú kan máa kó wa kiri. mo fẹ́ ká gbọ́ ohun tí òyìnbó kan sọ nínú ètò yìí ni mo ṣe ń dúró mo mọ̀ pa tí ń gbọ́ bọ́wọn arábí ṣe máa ń lọ káàkiri mo mọ̀ pa tí ń gbọ́ ó ti sú wa àti rí ṣùgbọ́n ó máa tó kan máà ní mo fẹ́ kẹ́ gbọ́. mo kí ẹ White Lion kú iṣẹ́ o ṣáà ignore gbogbo tẹ́nikẹ́ni bá ń sọ ignore wọn. ignore wọn nítorí máa jẹ kò jẹ́ kán lọ́gbọ́n lórí. mo fẹ́ ó máa tó débẹ̀ nsìn. ẹ̀mí ò jẹ́ nǹkan kan fún wọn ẹ̀mí ò jẹ́ nǹkan kan aláboyún yẹn lọ bẹ́ẹ̀ ó fọmọ sílẹ̀ fọ́kọ ẹ̀. ó lóun dé cash point òun tó tọ̀hún tó máa ń ṣẹ́wó owó fún tó máa ń sanwó hospital kì í ṣe pé kò lówó hospital wọ́n ní kó gbéyàwó ẹ̀ máa gbé lọlé kì í ṣe tó pamọ́ ó wà lórí ìkíní yẹn. ẹ̀mí yẹn máa bí yín ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yẹn máa bí yín. gbogbo ẹ̀yin tẹ́ sọ pé káyọ̀ tó máa tẹ̀lé àwọn pípọ̀ yìí ẹ̀yin rẹ́dì káwọn olówó rí owó gbà ẹ lè change owó kan owó náà. irú ìlú wo rí rẹ̀ lọ ẹni bá dẹ̀ sọ̀rọ̀ ẹ lọ gbé wọn ẹ ká wọn mọ́lé. I don't care tí connection ni ò bá stable nǹkan bá rí wò wọ́n á rí wò. tí bá ní forward ẹ̀ díẹ̀ nsìn ó máa kọjá sí òyìnbó yẹn mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ láti ibi ibẹ̀. ẹ ṣé ẹ̀yin èèyàn mi ẹ káàbọ̀ sórí ètò ọmọ yín olólùfẹ́ yín Àjọkẹ́ Àdè lórí ètò kí ló ń ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ òun náà ni ọmọ yín máa mú wá fún yín. ẹ̀dọ́ ta ló gba búrẹ́dì ẹ̀yin nation ẹ̀yin ló lè. ẹ jẹ́ kán sọ̀rọ̀. ohun tó ń bí wọn nínú nìyẹn tó ń bí wọn nínú tó ń fọ́ wọn lórí. Is that for labor and unemployed people only or Lagos in charge of the capital and port. I was the port labour officer as well. They also devised a port labour scheme and later a social security scheme, which is one of the first national. You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of and most important election in the history of Nigeria in 1959 in favor of. Oh my God, sorry. ẹ má bínú ẹ̀yin èèyàn mi. ẹ má bínú ẹ̀yin èèyàn mi. tí mi ṣe kí n fẹ́ máa fọwọ́ kàn náà nìyí.
a program recently by BBC Radio 4 in 1959 in Street. Kò ní pẹ́ débẹ̀, ẹ jẹ́ ká gbà padà. Ọmọ ọlọ́mọ náà lọ kiri yẹn. Ikú tí ò yẹ káwọn èèyàn kú nílùú yẹn náà ń kú. Ikú tí ò yẹ kán kú náà ń kú. Wọ́n dẹ̀ ní wọ́n ṣe nǹkan. Wọ́n ti ṣe nǹkan. Wọ́n ti ṣe nǹkan. Hospital ti wà ńbẹ̀. Ilé ìwé ti wà ńbẹ̀. Ẹ jẹ́ kó ẹni tó máa sọ̀rọ̀ ẹnu ẹ̀. Jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀. Wọ́n máa fojú ilé ẹjọ́. Wọ́n lè ń ṣe gidigidi. Which is one of the first in Africa, which guaranteed workers income Ẹ káàbọ̀ sórí ètò after they finished work. Bíbíire. Bíbíire. It's Thank you. Providence scheme, it's a national Providence scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You mentioned three in Quran. Is there any particular name given to your office while you were there? I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in civil service after my 2 tours and leave the civil service. They were determined that I should stay in civil service after my 2 tours. And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily this was because I had access to state secrets. I learned, and the Governor-General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. Even in 1956, the Northern leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections, they might not join Nigeria. They might leave. And we all thought, well, how would they survive? There were no industries. There's not a great deal of agriculture, some groundnuts in the north. This wasn't very practical at all. And then it was, the Governor-General seemed to be thinking that the North couldn't, even if it won an election, rule Nigeria by itself. The South would stand for that. So there had to be a partner. Either the Igbos in the east or the Yoruba in the west, to team up with the North. What he didn't want was for the 2 southern parties, the Igbo and the Yoruba, to team up to form the government. Because he believed the North wouldn't tolerate that and talked about leaving the Federation. Wouldn't tolerate that. He believed the North wouldn't tolerate that and talked about leaving the Federation. Wouldn't tolerate that. So as I learned, in a small way at first, but very rapidly I learned about the election fixing. And
in a small, as I say, this was confirmed to me by the Governor-General. He actually said that he wanted me to know the truth because he wanted me to know how much trouble I was in. You mentioned statistics. You were collecting figures. Is that for labor and unemployed people only, or general? Primarily, but obviously my interest was in the population of Nigeria. Yes, and Awolowo, the Yoruba leader of the action group, yep, and Chief Enaharo, they too, other people were saying, where are all these millions of people in the north? Where are they? We're going up there to campaign. We want to know, you know. And you see all these, you know, thousands of miles of not very developed countryside, and yet the northerners are claiming that their voting registration figures are larger than in the south, larger, far more people up there. Well, actually, if you went through the Igbo land, Enugu and that, you saw lots and lots of people. If you went to Ibadan, Ibadan teeming with millions of people. But we didn't actually see many northerners, and obviously not many northerners at that time came to Lagos. So this did arouse suspicion. Now, the Europeans, not stupid, we are watching what's going on in Nigeria, and we too are beginning to feel there's something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy, and it was expected that the nationalist leaders would win through. But actually, when the election results were announced by the Governor-General, before the vote was even in, didn't count for that, he didn't wait for that. I have to tell you, the British were counting the votes, and the British cannot be trusted. They look after their friends. Loyalty is the big thing for the British, and we were friends with the emirs of the north. We looked on people like Enaharo and Awolowo as rather dangerous people. They might even be communists. That was ridiculous, actually. They couldn't be communists in 1,000 years. But this was a sort of thing that was being said. And we were, Europeans, were getting a bit worried about all this. It wasn't quite the honest, straightforward election that we were hoping for. Apart from Professor Anderson and Dr. Patrick Wilmot that supported your submission on the rigged election, there were other people who also served in the colonial office in your days. I mean, who opposed to this submission? Initially, I was warned of what was going on by my senior officer, a Major Bunker. I didn't know, and I knew that the Governor-General had directed me to take all the office staff of the Ministry of Labour to help Chief Okoti Igbo in politicking in Warri. And this was most irregular, and I refused to do this. Having refused an order, I know what the drill is. You resign. I resign my post. That is the proper thing to do. What they did then was rather devious. They persuaded me to withdraw my resignation, and when I did, they sacked me. It didn't go through, but I thought it was a bit low after I'd resigned and was prepared to leave the country. This was not very nice behavior. They later withdrew this and said that I had been of some service to the state, and actually commended me for what I had done, and said I could leave Nigeria with splendid testimonials, and we shook hands on this. And this was done with the recognition of the Deputy Governor-General, Sir Ralph Grey. And then I left Nigeria the first time and took up a job as a personnel officer, a very big job, with the Esso refinery. And then government came after me, declared that I was a traitor,
and I had betrayed the British people, ought to be imprisoned. And I lost that job. And then they came to me again and said, it's all been a big mistake. Dreadful mistake. I'm a jolly decent chap, Oxford chap. And they put on a plane straight back to Nigeria, where I'd make up for the time I'd been away. There was a great deal of good work for me to do. And we fell for this. We shouldn't have gone back, but we did. Now, if you recall what you said about the role of the Governor General and the attitude of the British government in particular, regarding the fear that Awolowo, Okutiebo, and the lot of them from the south are dangerous. The lot of them from the south are dangerous. Is there a particular reason? Why the fear from the British government? Is it that they don't want to release or relinquish Nigeria? They still want to control Nigeria? They knew that the North would do as they said after independence. If it had any, the North would just, because it was their habit, they liked the British, whereas the nationalists were an unknown factor. Actually, when they took the flag down and hoisted the Nigerian flag, not one of the major nationalist politicians was there. They weren't even on the platform. This was incredible. These were the people who had sought independence. The people in the North didn't want independence. They didn't want the British to leave. So this was a farce. And for most Europeans who were very close on watching this, we were disgusted. We thought this really had been. Hello, mo wà lórí live program. Hello? Oh, God. Anyway, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ eléyìí tí mò ń play. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ jẹ́ n wò bóyá á bọ́ síbi tó ti bẹ̀rẹ̀ padà náà. Mò ń bọ̀ kí n fi mú. Manipulated this election. It was unworthy. It was unworthy of the British people, this. This was no honest, straightforward thing that you would expect Britain, the mother of parliaments, to do. This was cheap and low and criminal. And I opposed it. And I opposed it then, and I've opposed it ever since. And I'm telling you the truth. And I was warned, if I told you this state secret, my life could be forfeit. Earlier on, you said the British government wanted the North in alliance with either of the southern region, either with the Yorubas or with the Igbos. But without which they cannot they can't do it rule the country. The problem was that Awolowo was a highly principled man. Okay. You didn't talk to Awolowo about squalor, a world statesman. And his young lady bankrupt, but he was borrowing very large sums of money from the marketing boards and not necessarily repaying the loans. We knew this. We had a great secret service. All the politicians' phones were tapped. All the politicians' mail was opened. Everything that any of them politicians. But Dr. Ezekwe went north and did as he was told. What he was promised was this. The real power, effective power, would be in the hands of the northern emirs. However, it would look great if the president was Dr. Ezekwe and he was given a field marshal's uniform and an admiral's uniform. He asked, please, could he have a row of medals
But they said, well, no, that was a bit difficult, to get the medals. So when the ambassadors started arriving, he was known to be asking people from foreign countries, perhaps they had a medal for his uniform. We thought this was terrible, but it was said that this happened. He was very vain. And for a time, he functioned as first the Governor General, and then when Nigeria became a republic, as the president. But he had no power. And when he did try to tell the army, he said, I'm the field marshal, the army's got to do this. They said, hey, you're just a ceremonial figure. You have no power. The Prime Minister, Balewa, gives us our orders. So there was a feeling then that there was going to be trouble. And then it was because the Awolowo and the Action Group had become the official opposition. What we British wondered, how could they win another election without the British counting the votes? There could not be another proper run election without us there. We knew what we were doing. We were just helping things along. We were doing what the British do, favouring our friends and looking after our own and repaying favours. We don't call that corruption. Right. I mean, in essence, what Dr. Azikiwe did, he was forced by the British government to do it. Yeah. Collecting money from the marketing board then. Yeah. So if any politician here in the United Kingdom tried to do that, be in jail. It will be in jail. So why did the British government refuse to take action? Because or comment on if we nipped it in the bud, because we knew it was happening, it was even happening let me be fair, in the West with the Awolowo. They were acts of treachery. They would have to smash the Action Group because the Action Group was strong. And in a fresh election, they would be sure to win. They were pretty honest and regular guys, and a lot of the British quite admired. I can only tell you that we were very well informed on some of the hanky-panky that was going on in Lagos. Have it revealed now that the election of 1959 was rigged? The census figure were cooked? I don't know if you have been following the ongoing in Nigeria today. Yes, the last general election, yes. The 1979-1980 election, in which Azikiwe was the beautiful bride. And I have to tell you, sir, that I'm not going to comment. Yeah, move on. Okay, I cannot interfere in Nigeria's domestic politics. I'm a historic figure. I do keep up, naturally, because I love Nigeria. And I've kept up with its history of its assassinations and military coups and dictatorships for 50 years. And this has been one of the biggest tragedies in world history, because this potentially was one of the greatest nations on earth. Nigeria was packed with educated, decent people who wanted to serve their country. Since you lost that job that the government threatened or went behind you to say that you were disloyal to them and you were fired, have you ever worked any other place since? Have I? Have you worked in any other company since? I didn't go to Oxford in the usual way. I came from a very poor family and left school when I was 13 years old. And I served a factory apprenticeship as an engineer, which is very unusual for an Oxford undergraduate. At Oxford also, I trained as a social worker. I'm a fully qualified social worker. So and as a personnel officer too, although the government stopped me working when I returned to this country and I was quite ill, I did a lot of voluntary work from this time on, both in the medical field, in the field of
young girls. We also had campaigns on comprehensive schools. So I've kept very busy over the decades, although I have been kept out of employment quite deliberately. And when I did take up work, the government came after me and behaved abominably. And they did the most appalling things. They framed me with money missing. When I worked as a humble postman, after I'd worked as a personnel officer, I delivered the post to the workers who I'd employed. And they forced me out of that. They framed me. And later, when I was working in the labour exchange, they used the foulest methods to get me out of work. They told me they would. They said, the Governor General said, unless you do what I say, you will never work. Yomi. Mo mọ̀ pé kò ì tí ì tàn, ṣùgbọ́n ìwọ̀nba tá a gbọ́ níbi ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi mọ̀ kí n wá lọ sí orí ètò. Tí mo bá lè rí ètò tí n fẹ́ sọ̀rọ̀ lórí nípa kí n tó lọ sí ibi tí mo fẹ́ lọ. Torí pé kí ni? Ó yẹ ká máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ìgbà míì òótọ́ ọ̀rọ̀ tí a lérò pé a máa sọ, ó lè bọ́ sí àpò ìbínú àwọn ẹlòmíì. Ṣùgbọ́n nígbà tí a bá ti mọ̀ pé òdodo là ń sọ, a need láti fòyà torí pé kí ni? Bí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ máa bá ń jọ́kan ẹ̀yin èèyàn mi. Kò sí bó ti wù kó pẹ́ tó, òótọ́ á bá. Mo gbọ́ fídíò kan lẹ́nu ìjọ́ mẹ́ta yìí recently. Màá play fídíò yẹn, màá wá sọ̀rọ̀ lórí ẹ̀ kí n tó wá padà sí ibi tí mo fẹ́ lọ. Torí pé kí ni? Tá bá ní ká máa wò, ká má sọ̀rọ̀, kì í ṣe nǹkan tó tọ́. Kì í ṣe nǹkan tó tọ́. Kì í ṣe nǹkan tó yẹ. Àwọn ẹlòmíì, a lè sọ pé ọ̀rọ̀ tá a bá sọ, òun ló right. No. Oníkálùkù máa ní opinion tiẹ̀. Oníkálùkù láti ní opinion tiẹ̀. Oníkálùkù máa ní opinion tiẹ̀. Torí náà, màá fẹ́ kẹ́ gbọ́, dẹ̀ bá mi gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́. Ṣùgbọ́n èmi máa ń sọ pé ìgbà tèmi bá ráyè ni màá sọ nípa tèmi. Mi ní torí pé lágbájá ti sọ, tẹ̀mẹ̀dù ti sọ. Nítorí náà, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Ẹ bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí yín ò ní bàjẹ́. Ó ń yí lọ lọ́wọ́. Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ọlọ́pàá Nàìjíríà ò ní lè wọbẹ̀. Sọ́jà Nàìjíríà ò láti àtiwọ́ orílẹ̀-èdè wa mọ́. A ní ẹ̀tọ́ àti ná owó Nàìjíríà mọ́. Gbogbo nǹkan tuntun tó jẹ́ ti orílẹ̀-èdè wa tó la máa fèsì. Ìyẹn náà pẹ̀lú àgbà òmìnira. Ní ẹ̀kúnrẹ́rẹ́, tó bá sọ fún yín pé ẹgbà òmìnira sí èmi ọmọ Lúkà mo sọ fún yín pé kò sí tó jẹ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n a máa gbà á lábẹ́ bó ti wù ú. Ìdí tí wọ́n lè ṣe tẹnu mọ́ ọ̀rọ̀ yìí ni wípé àìfi ìmọ̀ ṣọ̀kan òun ni ò jẹ́ kí South Sudan kí wọ́n lè develop orílẹ̀-èdè wọn láti bàtà sí òmìnira. Èhun lè ní ṣe sọ wípé àwọn tó bá wà ní ipò aṣíwájú bí wọ́n bá ti bọ́ra wọn yé, àwọn ọmọlẹ́yìn láwọn ìyà yẹn máa ń jẹ. Àwọn ọmọlẹ́yìn ní ìyà yẹn máa ń jẹ. Ẹ wo bọ́dà wa ìjìnlẹ̀ Marcus torí ẹ̀gbọ́n ni mo ti wá sórí ètò lẹ́nu. Ìjọba mi pín ètò yìí, ẹ jọ̀ọ́ bá mi. Ṣé bí Yorùbá ṣe máa fọwọ́ lẹ́wọ̀n máa wòran nìyẹn? Tí yín ò ní bàjẹ́. Wọ́n fẹ́ rìnrìn àjò, wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n torí àìgbọ́ra ẹni yé, torí kùtìẹ̀kùtìẹ̀ tó wà nílẹ̀, àwọn kan ò fún àwọn tó yẹ kó lọ bẹ̀ fún wọn láǹfààní fún wọn láyè. Wọ́n gbé pamọ́. Mo lọ́rọ̀ láti sọ lórí ẹ̀. Wọ́n jẹ̀ nígbà tó délẹ̀ tó ní
fídíò wé àṣẹwá àṣẹbọ̀ wọn àwọn kan ló sẹ́ẹ̀tì tilẹ̀ ọ́ kí ni tó fà àṣẹ kọ́tọ́ lè sẹ́ẹ̀tì ẹ̀ á ní nǹkan tí wọ́n rí jìbò kan fi sẹ́ẹ̀tì ẹ̀. àkọ́dọ̀ fọwọ́ lẹ́wọ́ máa wò náà fẹni tó dé la ó lè dọ́là kó yí kọmọ lúkà ó fi mọ̀ pé bí Yorùbá ṣe máa wọ ọmọ lúkà nínú rí. ẹ jẹ́ máa sọ ọ̀rọ̀ yẹn lọ bó ti ṣe ń lọ torí kí má tún tún play. Ohun tí ọmọ olókà ń sọ bẹ̀yẹn ni wípé ọ̀rọ̀ nípa ìjìnlẹ̀ Marcus tí wọ́n mú. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé ìjìnlẹ̀ Marcus ó jẹ́ lára Yorùbá Nation agitators tó ń campaign fún Yorùbá tí gbogbo wọn jọ ń polongo kó tó di pé ìyá Onítìrí dé. Mo play ìjìnlẹ̀ àti ọ̀gbẹ́ni kan Black Lion tó ń pè ní Black Lion ní orí show mi níbi oṣù mélòó sẹ́yìn lẹ́yìn tẹ́ bá ń bá mi bọ̀. Bó ṣe gbé ọ̀gbẹ́ni yẹn wá tọ́gbẹ́ni yẹn ń bú àwọn àgbààgbà wọ̀nyẹn tó ń ṣe ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ dèní ẹlẹ́ni tó ń sọ̀rọ̀ torí wọ́n ti rí Mọ́remí. Mo mọ̀ pé àwọn kan ò ní láìkì ẹ jọ̀ọ́. So wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn kó tó di pé petition délẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ipasẹ̀ l'Onítìrí fi wọlé sínú Yorùbá Nation òun ló mú wá. But bí mo ṣe máa ń sọ wípé wọn ò kọ síwájú orí ẹni tó máa ṣe nǹkan kan. Nígbà tó di pé ó dé, wọ́n bẹ̀rẹ̀ òmìnira gbogbo wa la sì mọ̀ kí n má dé ìpàkọ́ ẹnu. But ohun tó ń sọ níbí báyìí ni mo fẹ́ torí ẹ̀ sọ̀rọ̀ sí pé tó bá jẹ́ òun náà ni. Ní àkọ́kọ́ tó bá jẹ́ ìwọ ni ọmọ Lucas, number one kò ń ṣèwọ ló yẹ kó sọ ohun tó ń sọ yìí torí pé kí ni? Lóòótọ́ o ò mọ̀ kó tó mú wá. Ó dẹ̀ ti wá mú wá nìyẹn. Ẹ ti yára yín kúrò ní orí mídíà tẹ́jọ bẹ̀rẹ̀. Ẹ ti follow ẹni tẹ́ fẹ́ follow. Ṣùgbọ́n màá jẹ́ kó go on sọ̀rọ̀ náà. Torí pé dídẹ̀ ni àwọn sójà fúnra wọn wá mi tẹ́lẹ̀. Mo ní mi ò ní lọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní ru ọ̀rọ̀ yẹn nígbà máa pe aláyé tí mo pe àwọn tó yẹ kí pè wọ́n ní lọ. Èmi náà wá ní ìgboyà mo bá lọ. Nígbà tí mo débẹ̀, ó láwọn ìbéèrè tó ọ̀gá ọlọ́pàá béèrè lọ́wọ́ mi. Tó bá ṣe pé kì í ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run ni, wọ́n á dìde mi síbẹ̀. Tó bá dìde mi ó lè jáká election kan tí ètò rọrọ̀ mi o. Ṣé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ọmọ Lucas tẹ́lẹ̀ gbé tán dìde yẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo ìjìnlẹ̀ nínú yìí? Ṣé bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ṣe máa wò mí nínú yìí? No. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Ìjìnlẹ̀ ọmọ Lucas. Torí gbogbo wa là ń follow bí ṣòwò ṣe máa ń lọ. Ṣé o mọ̀ pé ti kó kúrò ní ara world media nígbà tí ìṣẹ̀lẹ̀ ìjìnlẹ̀ ṣẹlẹ̀? Ẹ ń sọ̀rọ̀ pé ẹ bá wọn ṣe ti dá tiyín sílẹ̀. Tírú nǹkan báyìí bá dẹ̀ ṣẹlẹ̀, èmi lérò pé ẹni tẹ́ tẹ̀lé lẹ máa pè. Ẹ̀yin náà mídíà tẹ́ wà lọ́hùn, ẹ darapọ̀, ẹ gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ máa gba lọ́ọ̀yà ni. Ṣùgbọ́n ká yìí máa tún gbọ́ lọ. Tó bá ṣe pé mo lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ ńlá ti wà. Orí ọ̀fẹ́ ńlá ti wà. Ọmọ Lucas, orí ọ̀fẹ́ ńlá ti wà. Orí ọ̀fẹ́ ńlá ti wà. Number one, bí mo ṣe sọ, ìpasẹ̀ ni Mọ́remí ṣe wá. Wọ́n wá mú nìyẹn, ó jẹ́ ọmọ Yorùbá. Ẹ ti ya ìrìn àjò yẹn, ẹ ti yà sí méjì. Àwọn kan ní ti bàbá Akintoye pẹ̀lú olóyè Igboho. Ẹ̀yin kan ní ti Dúpẹ́ Onítìrí.
So tẹ́nìtìn bá ṣẹlẹ̀, ẹ rí pé lórí ètò yìí mo ti máa ń pariwo pé ẹ̀yin ti mídíà ẹ máa wo ẹ̀yin tí anything bá ṣẹlẹ̀ sí yín ṣé mọ̀ pé ẹ ti kúrò. Àtolórí mídíà àti bí àti gbogbo nǹkan ó ti fọ́ yányán. Ṣùgbọ́n ẹ jẹ́ á tún máa gbọ́ lọ. Ilé ẹ̀kọ́ mi ni ọba ẹ̀kọ́ mi ni ẹbí mi ni. Ìjà òmìnira lọ́mọkùnrin ń jà. Ìjà ìlú Yorùbá ló ń jà. Lábẹ́ bó ti wù kó rí. Lábẹ́ àwọn ọmọ tẹ́ sọ̀rọ̀ òun ló ṣe kíní kan I don't bloody care. You don't care. Yes, òótọ́ ni. Bí wọ́n ṣe ní you don't bloody care. Bẹ́ẹ̀ lọ́wọ́n tó jẹ́ ti bàbá Akintoye àti olóyè Igboho máa ní àwọn náà ò bloody care. You understand? Go ahead. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé àtọmọdé àtàgbàlá mọ̀ pé ìjà òmìnira Yorùbá ní ìjìnlẹ̀ ń jà. Tó bá ṣe pé Nàìjíríà rọrùn. Ọlọ́run ló rí inú oníkálùkù. Ọlọ́run ló mọ ti ẹni tí oníkálùkù ń ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan tó wọ̀n sí wa lójú gedegbe pé ẹ ti yapa. Ẹ ti jápa kúrò lára mídíà ti òkèèrè ń bí báyìí. Ẹ ti follow ẹni tẹ́ máa follow nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Má níṣó. Tí Nàìjíríà bá dùn tó dáa, kí ló ń wá kúrò ní Nàìjíríà tó bá tọ́kì lọ? Tí ìbá ṣe ìbànújẹ́ ọkàn àti táwọn ọmọ Yorùbá kan táwọn understand nìkan ṣe lọ. Irú tọ́kì sí ilẹ̀ Yorùbá. Ẹ sọ fún mi kí ni wọ́n ní? Ordinary budget military wọn budget almost $50-60 billion for military alone. Ọ̀rọ̀ yẹn kọ́ nọ́mbà ẹ sọ, ọmọ Lucas. Bílùú ìbá ṣe kéré mọ nílùú tí onílùú ní. Kò kànyàn. Wọ́n ń tọ́jú ìlú wọn. Wọ́n ń ṣe ìlú wọn bó ṣe tọ́. Wọ́n ń ṣe ìlú wọn bó ṣe yẹ. Àjàlá tá nà. Àwọn olórí wa ní ká bá wí. Kò ní ìdí pa ń sọ̀rọ̀ sí Turkey. Mo ń gbọ́. Bọ́jẹ̀tì òun ní Nàìjíríà ṣe gbogbo bọ́jẹ̀tì àpapọ̀ tí ò pé 50 billion. And so? Ẹ̀tọ́ kí ló wà ń bẹ̀? Ìbá ṣe pé Nàìjíríà rọrùn. Ìtìlẹ̀ máa kọ̀ sí. Àwọn akọ̀ ọmọ Nàìjíríà tó dùn. Àwọn gbọ́dọ̀ Turkey lọ. Ó possible. Bí Nàìjíríà bá dà, èèyàn yìí lè kúrò nínú ìlú yẹn. Àìmọye ló kúrò nínú ìlú táwa wà yìí tó dà yìí tó lọ sínú ìlú ibòmíì náà. Ṣó ti yé? Anytime lèèyàn lè kúrò láti ìlú kan sí kan. Kì í ṣe ibi tó yẹ kó wà. Ó tí ó ní tí àwọn ọmọ Yorùbá kan tó sọ wípé ọmọ òògùn àti dé bọ̀ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ó mọ̀ pé kì í ṣe ipò ẹ̀tọ́ òun lòun wà. Lòun fi kúrò ní Nàìjíríà tó fi bọ́ sí ibi tó wà. Nítorí pé kì í ṣe ipò ẹ̀tọ́ ẹ̀. Gíragíra yìí ti pọ̀ jù máa mi. Ẹ máa wò ó. Ṣùgbọ́n àdánwò ayédè. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àfọwọ́lẹ́rán àwòrán. Sẹ́rí ìjà yìí tó bá ṣe rí pé gbogbo wa lájọ wà papọ̀ tí ò sí wàhálà tí ò sí ohunkóhun tí ò sí ìdààmú. Ó rọrùn àti kọ ìwé ní àjọkọ. Now you are talking. Ẹ wo ọjọ́ tí wọ́n ti di ọmọkùnrin yẹn tí wọ́n ti tì mọ́ ibi tí wọ́n ti mọ́. Mi ò ló dá bọ́n ṣe tì mọ́lé o. Wọ́n lọ sọ ọ̀rọ̀ tí ò yẹ ká sọ lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀rí reason tí mo fi ń gbé show yìí wá. O tún kọ̀ mí máa gbélé kú lójú gbogbo àgbáńlá ayé. Ọmọ Yorùbá ta ló fi ṣe wá gan. Òun náà ni mo ṣe sọ, Nàìjíríà sọ ló fi ṣe wá. O dẹ̀ bẹ̀rẹ̀ sí lójú gbogbo ayé. It's even unprofessional. Èmi ò máa ń tọ́ ṣẹlẹ̀ lórí ibẹ̀ yẹn o, ọmọ orí fídíò wò. Èmi dẹ̀ sọ categorically for the past bó ti ẹ̀ ṣe fídíò yìí, màmá ẹ̀ ti fẹ́. Mo sọ bẹ́ẹ̀ni tèmi rí mo wò ó fẹ́ ọ̀nà ìwé o ti sáà láti jà náà. Let's call this thing. Ìtí ò dá olórúkọ méjì, kò dá náà ni. Láwọn nìkan ò dá, kò dá náà ní olórúkọ méjì. Ṣùgbọ́n wá tó. Jerry, màmá mi yẹ ti pin ẹ̀yìn náà gbogbo wọn di àná wọ́n ti wà káàkiri àwọn pláfọ́ọ̀mù nìyẹn. Let us ignore them. That's why I don't look at them. No, I don't look at them. Ever my program will God bless you. Where is Ìjìnlẹ̀ Marcus? Yorùbá ló bá ṣe bàbá Èkìtì láti mọ́lé. Ló bá ṣe Ọmọlúkà náà tì mọ́lé. Ló bá ṣe lédìgbé ló bá ṣorí alé àwọn náà wà nínú bí. Ló bá jẹ́ kankan wà náà tì mọ́lé. Ó mú ìfẹ́ bẹ́ẹ̀ ṣe máa fọwọ́ nínú máa wò wá nígbè tí ó sì ẹni láti dé. Are you encouraging us? Are you encouraging others? Ọmọ Lucas lórí ètò sọ yẹn
Ṣo mọ̀ pé nígbà tán kó àwọn tán kó nínú olóyè Ìgbòho, ẹ jẹ́ ká máa sọ òdodo bí ọ̀rọ̀ bá ṣe rí. A mọ̀ pé òdodo máa ń rùn létí ọ̀pọ̀ èèyàn, wọn ò fẹ́ máa gbọ́. Ṣùgbọ́n the more téèyàn bá dúró lórí ẹ̀ tó ń sọ, bí kiní yẹn bá yí lọ tó yí lọ tó yí lọ tó yí lọ tó yí bọ̀, òdodo ń bọ̀ á farahàn. Ṣé nígbà tí wọ́n kó àwọn èèyàn nílé olóyè Sunday Ìgbòho, ṣé àwọn mídíà tán wà ní ibí báyìí, àìsùn àìlèwo lọ́sàn-án, láàárọ̀, lóru, ṣáwọn kọ́ ná dáwó jọ tó ní bọ́n ṣe máa wò nìyẹn? Ṣé wọ́n wò wọ́n níran? Ṣé wọ́n gbà wọ́n jáde? Ẹ jẹ́ á máa bẹ̀rù Ọlọ́run. Mò ń gbọ́. Ṣé mídíà? Ẹ wá àròjinlẹ̀. I am challenging you. Ọ̀pọ̀ ẹ̀yà gbàgbà, màmá onídìrí ni o, bàbá Akintoye o, olóyè Sunday Ọmọdéyẹmọ, ẹ gbàgbé ìjà pọ̀ náà, kẹ́ ẹ gbọ́dọ̀ bí ìdílé àṣejáde. Ìyá ló bí o, abiyamọ ló bí. Gbogbo yín lè gbàdúrà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ sunkún lórí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ni. Ẹ rántí o, gbogbo ẹ̀yà gbàgbà náà sọ yìí, kò sí nínú yín tí ọmọ yín jáde tó jìjà Yorùbá nation. Ṣùgbọ́n àwọn tó jáde tó jìjà yìí, abiyamọ ìyá kan náà ló bí àwọn. You must write. Wọ́n bá jẹ́ joint letter lẹ́tẹ̀jọ́ kọ́ sí gọ́ọ̀mẹ̀ntì wọn tàbí sí àwọn tó wà ní ìtajà ọ̀rọ̀ wọn. Káyọ̀ ní sí ọmọkùnrin yẹn. At worst, wọ́n fi ilẹ̀ kó kúrò lórílẹ̀-èdè wọn. At worst. Let him live. Àgàmọ́ orílẹ̀-èdè kan lẹ́dà ti gbà. Èmi sọ eléyìí. Wọ́n má bàa di pé tẹ́ ẹ bá fọwọ́ lẹ́rọ́ tẹ́ ẹ̀ ń wò ó. Kí nǹkan má bàa bàjẹ́ kọjá náà. Eléyìí ò sọ̀rọ̀ onítìrí nìkan o. Lọ́dọ̀ afẹ́fẹ́ màmá ń sọ ibà wọn nìkan làwọn fẹ́ mójútó ọ̀rọ̀ yìí. Ìdílé Marcus kì í ṣe fámílì Èkó o. Ọmọ Yorùbá ló jẹ́ o. Let ẹ̀yin tẹ́ ẹ jí àgbàgbà. Ẹ gbàgbé ìjà for now. We are talking of orílẹ̀-èdè kan nìyẹn o. Ẹ ṣe iṣẹ́ yìí, ọmọkùnrin yẹn jáde kúrò níbi tó wà. Ẹ kọ́kọ́ kẹ́ẹ̀kọ́ ìwé. Èmi mọ ìjìnlẹ̀ o, níwọ̀n bá kẹ́mi mọ̀. Ìjìnlẹ̀ Marcus kì í ṣe olè. Kì í dẹ̀ ṣe onítìbìtì. Kì í ṣe alọ́ni lọ́wọ́ gbà. Kì í dẹ̀ ṣe àbúrọ̀bà. Níwọ̀n bá ìjìnlẹ̀ kẹ́mi mọ̀ o. Tí ọba ti sí kankan nínú àwọn ọmọ yẹn tó commit, tó ṣàjọ ọ̀rọ̀ yìí pé bóyá ó sọ̀rọ̀, ó ní í ṣe pẹ̀lú Yorùbá, tàbí ó ní ìkànnì tó wà. Dúró ń bo ètò dé yẹn, ọmọ Lucas. Lẹ́nu tó mú ìjìnlẹ̀ níbi tó wà yẹn, a gbọ́ voice note. Ọ̀pọ̀lọpọ̀ wa ló gbọ́ tí ìjìnlẹ̀ sọ̀rọ̀ níbi tó gbé wà. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo ṣe show ní bí a week or two. Mo ní a mọ nǹkan tí ìjìnlẹ̀ ṣe, ṣùgbọ́n wọ́n pariwo pé àwọn kan ló kó bá. Let me tell you, ibí báyìí ò kí ń ṣe orílẹ̀-èdè tẹ wà lọ́hùn 419. Turkey ò kí ń ṣe bẹ́ẹ̀. Tán bá kó báàyàn, orí kí náà ti kó bá? Ẹ̀sùn wo náà fi kàn? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tán fi kó bá? Tí èèyàn ò bá ṣe ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n máa ṣèwádìí o. Wọn ò dàbí ọ̀dọ̀ yín lọ́hùn because the way tí mo rí tó ń sọ̀rọ̀, ó ń fi sọ̀rọ̀ ibi tẹ wà lọ́hùn. Gbogbo yín pariwo, wọ́n kó bá. Èmi ò ní wọ́n kó bá o. Ẹ má ṣì mí gbọ́ torí mi ò mọ̀. Kò sí èyí tó kàn mí pẹ̀lú yẹn. Èmi sọ̀rọ̀ base lórí nǹkan tó ń sọ. Àti n táwọn èèyàn sọ pé wọ́n kó bá. Kí ni iṣẹ́ ọwọ́ ẹ̀ nígbà tán kó bá tán fi ṣe? Nígbà tí ìjìnlẹ̀ dẹ̀ tó sọ̀rọ̀ láti ibẹ̀ tó ṣẹ́ èpè oríṣiríṣi tó bú wọn tó ń ṣe gbogbo ẹ̀ láti inú ibẹ̀ náà. Ẹ̀yin ò bá bí léèrè wípé ọlọ́gbẹ́ ni, ẹ̀sùn wo náà fi kàn ẹ́, kí náà mú ẹ fún? Àbí ìyẹn pọ̀ jù láti béèrè lọ́wọ́ yín? Ṣé àwọn bàbá tí ìwọ wá ń pariwo yìí ń sìn? Àwọn bàbá yìí máa ń rí nǹkan o. Olóyè Ìgbòho máa ń rí nǹkan o. Bàbá Akintoye máa ń rí nǹkan o. Àwọn bàbá tí wọ́n ń pariwo yìí, nígbà tóhun ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́sùn, tẹ́ ẹ̀ bí léèrè irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kọ́wọn bàbá tó kó sínú ẹ̀, ká tiẹ̀ ní wọ́n wá kó sí. Ṣé ẹ̀yin ti mọ̀? Adébẹ̀nà, ó yá má sọ̀rọ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀. Ọmọkùnrin yẹn gbọ́dọ̀ jáde o. Kò
òun command ni. And so what? It's more than 3 months now. So what's it? Kí ló ní tìrí ń ṣe? Ìyá ló bí o. Bàbá ló bí o. Ó níyàwó o. Ó dẹ̀ bímọ. Ẹrántí o. Gbogbo wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn kì í ṣèyàn ló bí wọn ẹranko ni. Ojú ti ọ̀rẹ́ mi. Ebi kò lójú ti. Ebi lójú ti. Because ẹni tó yí nìkan lẹ́ni la rí báyìí o. Ààrẹ tó máa yí. Mo sọ fún yín nínú kúrò lọ́dọ̀ àwọn mídíà tó kéré. Wọ́n ní tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí ẹ̀yin tẹ́ yapa tẹ́ ń bú àwọn mídíà wọ̀nyí tẹ́ ń bú gbá tẹ́ ń bú àwo tẹ́ ń bú bàbá tẹ́ ń bú olóyè Ìgbòho ẹ máa rán pẹ̀lú ìyá yín. Ṣá sọ bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀? Why screaming? Why shouting? Why gra? Ewúrẹ́ ń fẹsẹ̀ halẹ̀ nínà. Kí ló máa fowó lówó ẹ̀ ṣe? Tó ń sọ̀rọ̀ sáwọn bàbá báyìí. Ó yá, mo ń gbọ́. Orí kò sí ìdánilójú pé bá tiẹ̀ dé ẹ̀yìn àwọn pariwo yìí. Ẹ ń pè ẹ bá wà lọ sí ilé ẹ bá wà sí ẹ̀tọ́. Táwọn bá kọ́ sí kàtà ṣẹ̀yà tàbí àti bó ṣe yẹ ká ṣe náà. Tó bá di pé wọ́n kàwọ́ tó wà tó ń bú wa lọ. Tẹ́ bá dúró lójú kan, tẹ́ dúró lórí òtítọ́ àtòdodo. Ibòmíì ẹ má bínú dàbí pé kinní yẹn ti lọ sí ibòmíì. Ṣé ìdánilójú wà pé ìwòye rẹ́dì àti ìdíje fún wa? Ká ojú ẹ̀yìn kárí yín ká sọ pé yẹ́sà lẹ́ni lẹ́yìn. Wọ́n ní bá lẹ́ni lẹ́yìn àpọ̀ pọ̀ bọ́sùn. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ni. Tájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀ ọ̀bọ̀ bẹ́ẹ̀ ni. Ṣé I don't know. Ohun tí wọ́n sọ yìí nígbà tí mo tún sọ lẹ́ẹ̀kan sí nígbà tí wọ́n kó àwọn èèyàn nílé olóyè Sunday Igboho ìwọ pariwo ìjìnlẹ̀ ń sìn pé wà lọ́gbà ẹ̀wọ̀n a máa rí kankan nínú yín tẹ́ ẹ pariwo Adogan a rí kankan nínú yín tẹ́ pariwo Alfa pé wọ́n láti gbégbèsè níbi tẹ́yìn wà pé kán wá òkú yẹn jáde ẹni tó yìí wà láyé ìjìnlẹ̀ yìí wà láyé téèyàn lẹ sẹ́wọ̀n kò ń ṣe òpin ayé wọn ò dá ọgbà ẹ̀wọ̀n fẹ́ranko wọn ò dẹ̀ dá fún ewúrẹ́. Ó bá ń gbọ́ tí sọ lórí ètò mi pé gbogbo àwa tá à ń ṣiṣẹ́ irú nǹkan báyìí a ní kọ ọgbà ẹ̀wọ̀n a ní kọ ikú a dẹ̀ ní kọ kán lé wa jáde ní nílùú tó ń ṣe lé olóyè Ìgbòho tó ń lé bàbá Akintoye ẹni tó yìí wà láyé ló rangan apámọ́ yìí ẹbí ló lẹ́yìn béèrè ẹ̀wọ̀n tó ti kú nílé olóyè Sunday Igboho mo ń gbọ́ ẹnì ṣó àwọn mídíà ibi báyìí tẹ bú tẹ yà tẹ fọ́ wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ wọ́n kówó jọ wọ́n gbà àwọn tán kó lára àwọn tán kó jáde nínú ọgbà ẹ̀wọ̀n yẹn ó tún ṣe ṣóò fún wọn ó tún bú wọn mo ń gbọ́ ẹ. Ṣé alẹ́nilẹ́yìn ìbéèrè lèmi bí yó? Ẹ̀yin àgbàgbà ẹlẹ́wọ̀ ẹ̀tù. Bàbá Pọfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Eléyìí ẹ mú ọ̀rọ̀ ìjà kúrò. Ọ̀rọ̀ bàbá òkú sẹ́ni tẹ́ bá jà ẹ ti sọ ẹ̀jà. Ìyá onítìrí ó ní kò wá kẹ́ni. Ṣebí ìwọ ló mú wá. O ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ ni. Ẹ jẹ́ kí ẹ jọ fọwọ́ lu ìwé. Ìwé wo? Ìwé wo ni kán lọ buwọ́ lù? Ẹ máa gbà mí o. Ìwé wo ni káwọn bàbá lọ buwọ́ lù? Kán lọ mú kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé ìwọ ti wádìí o ti mọrú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ táwọn bàbá máa lọ buwọ́ lùwé? Common sense tí ò kọ́ mọ́. Yẹmí Mobile. Yẹmí Mobile. So if I can watch video, I watch it. And if I'm not ready to watch, you can be free to go. I didn't force anybody to come and watch my video. Bẹ́ẹ̀ni, ẹni tó bá wọ̀ fún ló máa dúró lórí platform yẹn. Ìjìnlẹ̀ ló kàn lẹ́ni o. Ó lè dọ̀la fún bàbá ìbìtì. Ó lè dọ̀la fún ọmọ yáni. Ó lè dọ̀la fún súnkàn ọmọlúkà o. Nǹkan burúkú ọmọ ní súnkàn wá. Nígbà tó ọmọkùnrin yẹn bá wà, tí ò tiẹ̀ sí ẹni àti ẹ̀gbọ́n kankan láti tọ́jú ọmọkùnrin yẹn tó ti mú lọ. Over 3 months now. Àgbọ̀ anything. Ṣó gbọ́ kó sọ̀rọ̀ láti bẹ̀ wá? Ṣó gbọ́ tí Ìjìnlẹ̀ ṣe show láti inú prison bí ẹ̀ẹ̀mejì kan? Ó gbọ́.
tó ń ṣépè tó ń ṣe gbogbo kinní kan tó mo ní lọ́wọ́ o màá wá jáde o ó lè má jẹ́ ni torí time lọ tó tún ń bú wọn tó ń ṣe gbogbo ẹ̀ a mọ̀ pé ọmọ ẹni ò ní burú kágbe fẹ́kùn pa but ohun tèmi sọ̀rọ̀ lé lórí nísìnyí ni wípé ṣé ti mọrú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ káwọn bàbá tó gbégbèsẹ̀ ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ń dáwọ́ òmìnira tán jọ ń dá sí irú owó òmìnira yẹn ń sìn ẹ lè pàápọ̀ náà kẹ́ fi gba lọ́ọ̀yà kẹ́ fi lọ gbà sílẹ̀ láì ṣe pé ẹ tún pe Ìgbòho nú ibi tó wà ṣebí ibi irú ibẹ̀ ni olóyè Ìgbòho yìí wà why screaming why shouting tẹ́ ń pe olóyè Ìgbòho ṣé olóyè Ìgbòho náà tí kúrò níbi tó wà ní àbí abẹ́ẹ̀ ní kí ni mo wí. tó bá béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ á sọ fún ẹ. mi gbà yẹn nínú ìjà òmìnira gbogbo èèyàn pátápátá ló wúlò unacceptable no ṣé nísìnyí tí ìwọ bá gbé nǹkan kan dání téèyàn kan bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ inú ẹ̀ dùn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ọ̀tọ̀ ní ibi tá ti lè lò pé every disappointment is a blessing ayé ọ̀tọ̀ nìyẹn but irú ọ̀rìn àjò yìí táwa ń sọ yìí kọ́wọn èèyàn kan ti máa gbé nǹkan bọ̀ kó wá jẹ́ ipasẹ̀ ìwọ tó ń sọ̀rọ̀ yìí ìwọ ló mú wá bá mídíà tó fi gbà wọlé ìwọ ló mú wá bá wọn so ó mì pé ẹni tó dá ìrìn àjò rú náà ó wúlò bẹ́ẹ̀ ni ẹ̀tàn rúdì ni mò ń gbọ́ ẹ̀. ọmọ ló wúlò kọ̀ọ̀kan náà níṣẹ́ kan ṣe. bẹ́ẹ̀ ni. àtàwọn tó máa rọ́pà gbogbo wọn náà níṣẹ́ wọn. ẹ wà òdìlẹ̀ ó sọ kí gbogbo ẹ̀ tètè wá ojútùú sí. so ó tó di pé ó kọjá àfẹnusọ. now you are talking. sori pé àtàwọn tó ń kóba gbogbo wúlò àtàwọn tó wà nínú ìrìn àjò yìí tẹ́yìn sọ yìí pé wọ́n kóba ni ṣe rí pé àwọn náà wúlò. gbogbo ẹ̀. bàbá mi Professor Akintoye mo bẹ̀ yín mi o mo rọ̀ yín ẹ̀yin Yorùbá world media mo bẹ̀ yín mo rọ̀ yín ẹni orúkọ ìbáwò náà tàgé nítorí ọ̀rọ̀ ìjìnlẹ̀ ẹ kúrò lórí ẹ̀wọ̀n ẹbí soso ẹbí para ẹrí ìjìnlẹ̀ bí ìkan lára yín o nítorí wípé ìjà ló dé tó ní dòwe o ajá tí ìjà òkè ajá ń ṣe ni o ajá tó ń bára wa sọ̀rọ̀ ni o ajá ń ṣètò ajá ń bára wa rẹ̀ ni ajá ń pera wa ajá ń sọ̀rọ̀ ìjà ló dé tó ní dòwe ẹ̀yin Yorùbá world media. lóòótọ́ a máa ń sọ pé ká dáríjìra wa èmi náà máa ń sọ ká dáríjìra wa bó dẹ̀ ṣe yẹ kó wà nìyẹn ká máa dáríjìra wa lóòótọ́ ṣùgbọ́n ẹlẹ́ran ara ni gbogbo wa ẹlẹ́ran ara òun ni gbogbo wa ẹ̀yin ẹ go back kẹ́ lọ wo nǹkan tí ẹ ti ṣe fún àwọn mídíà wọ̀nyí tẹ̀fọ́lé tútú nítorí pé ẹ kọ́kọ́ lọ pé náà ẹ ti ẹ̀yìn fi kinní sílẹ̀ kẹ́ ẹ fi owó òmìnira yẹn kẹ́ ná lórí ìjìnlẹ̀ go on. ẹgbẹ́ ìgbésẹ̀ ẹ ṣe ìwádìí kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbọ́dọ̀ jáde dé o. ẹ dẹ̀ máa command. lóbi o ó ní ìyàwó ó ní bàbá o ó ní ìyàwó ó ní ẹ̀bímọ o. ó sàn kẹ́ ẹ gbé ìgbésẹ̀ ohun tó kọjá. ó mọ̀ pé inú àwọn tó wà lọ́rùn ò ní dùn sí tí mò ń sọ tí mò ń ṣe I don't care bí wọn náà ṣe kí. Dr. Sabi Queen bàbá àròpọ̀ ọmọ yín mò ń pè yí ọmọ talent yìí ẹ dìde o yóò mọ̀ bóyá ti gbé ìgbésẹ̀ bóyá ìgbé mi ò fẹ́ mọ̀ ṣùgbọ́n ìgbésẹ̀ yìí kò tí ì mú ẹni resort jáde ẹgbẹ́ ìgbésẹ̀ ẹ wádìí kí ló kó wọn níbi kẹ́ ẹ lè ṣe ọmọkùnrin gbọ́dọ̀ jáde o this man must be released
regardless, under must, regardless irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí wọ́n gan ò tíì mọ irú ẹ̀. Now you are talking. Must. Yeah. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó yẹ kó dìde ni o because ọmọ àwọn bàbá tiẹ̀ mú wa kàdó mẹ́tọ́ ṣẹ́bí ìjìnlẹ̀ ló wà bẹ́ẹ̀ ṣe bí kò sẹ́ni tó rí sọ̀rọ̀ ẹ̀ over 3 months now tí o bá ti di bẹ́ẹ̀ lọ tó ti mú ọmọkùnrin ìjìnlẹ̀ lọ tí o lè sẹ́ni tó kọ̀ọ̀kan ní báyìí. ẹrù ọ̀rọ̀ mi jílẹ̀ o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìjìnlẹ̀ fúnra rẹ̀ ẹrù ó lárò jílẹ̀ bàbá mi Professor Akintoye àtàyè ti dalẹ̀ ó dẹ̀ fún màmá dalẹ̀ sí àgbà tí ọ̀dẹ̀ bínú òun lọ́mọ ẹ̀ ń pọ̀. Ọ̀tọ̀ ni. àtàn òun ni àgbà ẹ̀rọ àgbà náà ni kò sí dájà sáà tí ò ní gbà àgbà náà ni bàbá whatever kẹ́nikẹ́ni ìbá sọ sí lórí ọ̀rọ̀ ìjìnlẹ̀ máa kó ẹni ẹgbẹ́ ìgbésẹ̀ ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ nìjẹ́ jẹ́ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn lọ́mọ tó ṣẹlẹ̀ ọmọkùnrin gbọ́dọ̀ jáde kò gbọ́dọ̀ kú sọ́gbà ìwọ̀n yìí ó gbọ́dọ̀ kú sí àhámọ́ ibi tó wà o. Wọ́n á tọ́jú ẹ̀ tó jẹ́ pé kì í má ṣe Nàìjíríà. Gbogbo treatment tí wọ́n gan tó sọ̀rọ̀ tó rí gbà ó máa gbà. Àwọn tó wà nílùú bíbáyìí tó wà lókèrè ọ̀rọ̀ ikú ò sí ńbẹ̀ yọ̀yẹn tí ẹ̀ kọ́kọ́ yọ̀yẹn kúrò kò gbọ́dọ̀ kú síbẹ̀ kò sí kú lójú ìjìnlẹ̀ ó lọ ni ó máa bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run ṣùgbọ́n ẹni tó bá máa sọ̀rọ̀ nípa ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa sọ. Ìwọ ló mú nǹkan yìí wá tó fi débi tó dé. Yorùbá á lé lẹ́dàṣá á gbàdúrà kó kú síbẹ̀ nǹkan kan dẹ̀ ní ṣé ó máa lọ rí ó máa bọ̀ rí lágbára Elédùmarè. Gbogbo àjìjàgbara tí ò bá ronú wípé òun lè lọ sẹ́wọ̀n kò ì rẹ́dì. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí anything can happen ní dáadáa sí kí n má sọ̀dà kejì. So kì í ṣe ọgbà ẹ̀wọ̀n Nàìjíríà o sórí àwọn tó wà ní òkèèrè gan tó jẹ́ àwọn ọmọ ìlú tán bá mú wọn tán lọ tán bọ̀ tí òtútù bá ti ń bọ̀ wọ́n á tún lọ kọ̀míìtì wọ́n á ní kán tún mú ọ̀wọ̀n àìmọye tó ti lọ sẹ́wọ̀n tó ti dé wọ́n á tún lọ kọ̀míìtì pé owó ìtà owó ná bẹ́ẹ̀ ni owó gbá àwọn ò fẹ́ san àsìkò yẹn kán mọ̀ wọ́n sọ́hùn wọ́n á tún lọ ṣe ẹ̀ṣẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ wípé wọ́n máa tọ́jú ọ̀wọ́n bọ́ bá wúkọ́ báyìí wàláì tàláì kán tó ṣẹ́jú pẹ́ wọ́n ti gbé wọn dé hospital pátápátá wọ́n á fi handcuff wọ́n á fi dè wọ́n wọ́n á gbé wọn wá so yọ̀rọ̀ ikú kọ́ kò sí kú lójú ìjìnlẹ̀ ń gbà apart from pé kò ríta ń gbádùn yín jù yín lọ mò ń gbọ́ ẹ̀. I am begging you, Professor Akintoye. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn òótọ́ rẹ níkẹ́ni ọ̀rọ̀ Yorùbá ni. As far as I'm concerned, you are the bona fide leader of Yorùbá nation. Ìwádìí àwọn amòfin mọ̀ gẹ́gẹ́ bí adarí Yorùbá nation bàbá wa Professor Akintoye. Mo bẹ́ẹ̀ yín ni o, ẹ dìde ìkan nínú àwọn iṣẹ́ yín, ìkan nínú àwọn ọmọ yín, òun ló ń rántí lọ yóò nínú àkàmọ́ àwọn orílẹ̀-èdè tí ò tó wá ní gbogbo ọ̀nà. Òun ẹni tí yọ bàbá ẹ dìde mo bẹ̀ yín. Ẹ gbé ìgbìmọ̀ dìde, ẹ jẹ́ kó ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí. Ọmọkùnrin yẹn lè jáde ní tó wà. Wọ́n ní káàbá torí epo jẹ́sú, èèyàn máa torí iṣu jẹ́po. Bẹ́ẹ̀ bá torí nkóhun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dìde ìrànlọ́wọ́ fún ìjìnlẹ̀. Ẹ torí ọlá ayé kó tiẹ̀ pariwo Yorùbá nation. Ẹ torí ọlá yẹn kó lè tọ́ ọmọ ìran Yorùbá. Ẹ dìde o bàbá. Ẹ dìde. Àtẹ̀lé tó dá ọmọ Yorùbá ọmọ yín ni. Eléyìí tí ò dá. Bẹ́ẹ̀ ni ẹlọ́mọ burúkú ò gbé sọnù. Mo wá fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan o. Mo gbọ́ show kan lánàá. Ẹni tó súnmọ́ olóyè Ìgbòho gangan tán jọ oúnjẹ tán jọ ń mu nínú ilé olóyè kan tó lọ wọ́n ní wọ́n ń pè ní Saheed ọmọ Bọ̀tà. Òun náà wá rí pé ó dalẹ̀ bọ́n ṣe sọ tán gbé gbogbo kinní fídíò ẹ̀ ohun ẹ̀ nǹkan kan wá ṣé tán bá mú irú yẹn sìn wá ní Yorùbá nation náà ń ṣe kán lọ mú gbà. Olóyè Ìgbòho ti gbàálẹ̀ o mo gbé fọ́tò ẹ̀ wá recently nígbà tán náà mo ní kò dù. Àṣé òun gangan gẹ́gẹ́ bọ́n ṣe sọ tán gbé gbogbo ẹ̀ jáde lánàá. Àṣé òun gangan ó pẹ̀lú ẹni tó wà lọ́rọ̀ olóyè Ìgbòho torí pé ó ń tẹ̀lé Dúpẹ́.
ṣé tí wọ́n bá mú yẹn sìn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tó lè sọ máa wò ní tiẹ̀ ẹ̀ wálẹ̀ bẹ̀bẹ̀ ẹ̀ ní lọ pe ẹni tó ń tẹ̀lé ò tí ì sọ̀rọ̀ mọ́ ń gbọ́ ẹ̀. wàá nígbọ̀ táwọn ń ṣọmọ burúkú tó bá ṣẹlẹ̀ sí again lóhun tó ṣe fólóyè Ìgbòho lọ́wọ́lọ́wọ́ yìí bọ́n ṣe sọ. Kọ̀mándà. And so. Ó tó lọ sọ tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣó mọ̀ pé ó yẹ ká rò pé ẹ̀ẹ̀mejì tó bá kúkú jẹ́ bẹ́ẹ̀ pé yes ó lulẹ̀ ọmọ Yorùbá náà ni ẹ̀bá rò yẹn náà mọ̀ ò ń gbọ́ ẹ. ọmọ tó bá gé ìyá àbí bàbá ẹ̀ létí jẹ kò sẹ́ni tó máa gbà á pọ̀n. ọmọ tó ràn ẹ́ lójú ó tí yóò tọ̀nà pa bàbá Akintoye tó jìyà lórí wa olóyè Ìgbòho tó jìyà lórí wa tẹ̀ mú ṣán tẹ̀ mú bú ọmọ tó ràn ẹ́ lójú ó tí yóò tọ̀nà wá. Go and sing, Joe. My dear sister, ẹ ṣé mo dúpẹ́, thank you. Ẹ̀kọ́ máa fẹ́ fún lórí irọ́ lórí asán. Olùlẹ̀jọ́. Bẹ́ẹ̀ ni, kí nǹkan sọ nǹkan kan fún ẹ, wọ́n lọ́wọ́ èèyàn. Ẹni tẹ́ ń follow ń gbà yẹn tán fi mú kò síbi tí yóò mọ̀yàn sí ṣó mọ̀ pé ohun tó fi wọ́ ló mú wá ohun tó fi gbé wá nìyẹn pé ó ti bọ́kọ ẹ̀ jáde ó ti mọ gbogbo ìlú ó ti mọ orílẹ̀-èdè ó ti mọ bí ó ti mọ ọ̀hún so ẹsẹ̀ yẹn long leg òun ni kó lọ bá sọ̀rọ̀ náà kó tó wá báwọn bàbá sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ àti mídíà tẹ́dàrú ẹ bá mi tẹ̀ka ẹ bá mi pín ètò. Kí ló ń ṣẹlẹ̀ orúkọ ètò mi nìyẹn. Yeah. À ń gbọ́. Kò sí ní speaker lórí ìbò tẹ àwọn èèyàn máa gbọ́ yín bẹ́ẹ̀ yẹn tẹ́ bá fẹ́ máa gbọ́. Ok, ẹ jẹ́ gbé kúrò ní speaker. Mo ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Thank you. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, a sọ̀rọ̀ lẹ́yìn ètò mi, máa pè é. Ǹjẹ́ a sọ̀rọ̀ lẹ́yìn ẹ má wọ̀ mo speak. 070 46. Good. Ẹ bọ́ sókè àgbọ̀ yìí o. Ẹ jẹ́ okay.
lọ sí ọ̀dọ̀ wọn níjì. Màmá ẹni sùúrù, mọ́mí ẹni sùúrù. Ṣé ẹni kan tí mo fẹ́ kí a sọ̀rọ̀ lé lórí? Ìyẹn ni ṣáwọn yẹn ni kán tún wà lọ gbà á sílẹ̀. Ó lóun ò fẹ́ kán sọ ń pa yẹn, ń tèmi ń sọ. Ohun tó fẹ́ sọ sí náà ń sọ sí yẹn. Ni wọn ò rìlíìsì nínú gbogbo wọn nígbà kan kó àwọn létí kéèlà kọ̀ọ̀kan ṣé wọn ò forí gbá wọn ṣe máa kó wọn jáde ìyẹn ló yẹ kẹ́ fi wọ ọ̀rọ̀ yìí náà. ẹ jẹ́ kí mi èèyàn tí ọba bá ṣẹlẹ̀ sí ṣé Yorùbá nation ló máa lọ gbà á. ẹ wá gbọ́ ẹ jẹ́ kí n fún yín ní àlàyé kékeré kan. tẹ́ ẹ bá tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ wípé Yorùbá nation ìjà ló délẹ̀ tó ní tòwe. Ìjà yé dẹ̀ ìwálẹ̀. ẹ jẹ́ sàṣírí fún yóò ẹ sọ̀rọ̀ nísìnyí. Sísítà mi sọ yẹ kó jẹ yẹn ìbá àbúmi jù yẹn lọ kó bú mi kọ́ bá ìwé yìí tí bá gbọ́ bẹ́ẹ̀ kí n fẹ́ ṣẹlẹ̀ sí ẹbí ọmọ kàlá dìde nàjà. Ìwọ lè jà ó lè fi rẹ wé bàbá ó dẹ̀ lè fi rẹ wé mídíà. Hey please. Because ìwọ máa dìde lọ́jà yẹn kò mean wípé nǹkan tí wọ́n ń ṣe yẹn lẹ́lòmíì gbọ́dọ̀ ṣe. Ó dẹ̀ láti fọ́ọ̀sì wọn pé wọ́n gbọ́dọ̀ ṣe. Ṣé o gbọ́ ṣá? Next time tó bá máa sọ̀rọ̀ lọ wádìí ohun tí ìjìnlẹ̀ ṣe tó fi wà nínú ibẹ̀ yẹn. Tó bá kó bá àyàn ohun tán kó ba lé lórí yẹn kó wádìí because àwọn kan máa wádìí bóyá arọ ni àbóòtọ́. You don't come up and take Baba Akintoye Igboho ẹ gbọ́dọ̀ lọ gbàálẹ̀. Wòye ìgbà tó yẹ olóyè Igboho ti wà níbi ibẹ̀ yẹn gbọ̀wọ́ tó pa sínú ilé ẹ̀. Mi gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ yín kẹ́ sọ̀rọ̀ nípa àfáà. Mi gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ yín kẹ́ sọ̀rọ̀ nípa Adogan. So what are you trying to tell us? Commander, mo ń gbọ́. Ìyẹn tiẹ̀. Do your best. You do your best. Wọ́n kọ́ ló nítorí Mọ́remí. Ẹ̀yin tó yé yẹn ni kẹ́ lọ ṣe. Ó dàbí kán mú ọmọ bọ̀ tá ń sìn. Kó wá ló yé yín. Kó wá máa pariwo Baba Akintoye kẹ́ tún máa pariwo Ìgbòho again. Ẹ tanra yín. Mo ń gbọ́ ẹ. Wọ́n ò ní fẹ́ gbọ́ yẹn ó tọrọ ó ń dùn. Tí wọ́n bá mú èèyàn kankan tó sọ pé ó bú ẹ jù bẹ́ẹ̀ lọ tí nǹkan kan bá ṣẹlẹ̀ onítìrí lè máa pè. Ṣé ò ń gbọ́ ń sìn? Onítìrí lè máa pè Dúpẹ́ Mọ́remí lè máa pè. Ní come round kẹ wá pọ̀ wọn mídíà tẹ́ ti bú tẹ́ ti lálé tẹ́ ti ṣe. Tẹ́ dàrú. Ẹ rò pé ó easy láti kó nǹkan jọ ni tẹ́ bá fọ́n ká. Ẹ ti tú àwọn pípù yẹn ká náà. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló máa mú wọn tún padà bó ṣe wà. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló máa mú wọn padà. Wọ́n sọ pé mídíà kọ́. Àdíà ni. Mo ń gbọ́ ẹ. Sayidi èṣù àbí Sayidi èṣù ni àbí Sayidi èṣù. You want to talk? Ẹ bọ́ sókè ẹ jẹ́ kí n gbọ́ my opinion. Anyway, torí time. Bàbá tó ti ń pariwo yẹn. Bẹ́ẹ̀ ni bàbá mi mo gbà bẹ́ẹ̀ àwa Yorùbá yìí.
látọ̀hún wà ní. Pàṣẹ Jésù ló fi sàṣà yìí. ṣẹgbọ́ ohun tí ọ̀gbẹ́ni yẹn sọ ṣẹgbọ́n tọ́gbẹ́ni yẹn sọ ṣẹ́rí bóun náà ṣe wá wò ń sin ara ẹ̀rọ gbogbo kírakíra yẹn. Ẹ gbọ́ sókè à ń bọ́ yìí. Ẹ sọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ nítorí àkókò ẹ ti gbọ́ nǹkan sọ fún. À ń bọ́ yẹn máa sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ jàbí. Ó wà síkà o. Wọ́n rí pé àwọn kan obìnrin tó kọ́ wọlé tó ó sọ ọ̀rọ̀ bákan ó ṣe pé mo lè ní fún ọmọlúkà káàdà ti sọ fún mi pé. Ẹni yẹn ti àyíká ẹni yẹn náà wọlé lọ sí etí òkun ni kò sẹ́ni tó gbẹ́wẹ̀ lọ sẹ́ni gbogbo àwọn tó ti lóyún lóhùn orúkọ wọn lọ ṣe wọ́n ti di bọ́ọ̀kì táwọn òrọ̀ níṣẹ́ ẹ kúrò lórí gbogbo wọn jẹ́ lórí gbogbo sẹ́yìn lẹ́yìn wọ́n di bọ́ọ̀kì wọn láwọn òpèsè náà. Àwọn ọlọ́run ọlọ́pàá tí wọ́n lọ́kọ́ lọ ṣe tó ṣe yẹn ìgbà tó wù yẹn fún ọ̀rọ̀ ọ̀rọ̀ ti ṣiṣẹ́ lọ síbẹ̀ tí wọ́n lọ́kọ́ lọ gbà tó wù. Ìwà tó yẹ wù yẹn ló lè jẹ́ kó àti ìwé ní ti bẹ̀. Ẹgbẹ́ àgbà international lawyer ni fọ̀tì ìwà tó wù yẹn ó hùwà ìlú ẹ̀ ìwà ọkọ tó ti jáde ó hù wọn. Because it's not professional. Lọ́ọ̀yà kínní ló ń bá wí yẹn o wàá bẹ̀bẹ̀ gbẹ̀yìn láàs. All I'm saying is that ìjìnlẹ̀ ìṣọmọ Yorùbá Ọlọ́run jẹ́ kẹ́nikẹ́ni wa kó kárò bí ìkàmú ìwọ tó o bá ní orí ọ̀fẹ́ tó o sun station fún ọjọ́ méjì mẹ́ta yìí pàmò ìtọ́pẹ̀ freedom. sí Nàìjíríà nìyẹn kò sí ní tó ṣe ti bíbà yá àgbàládùúrà bọ̀ kò jẹ́ tuntun bíbà mi ò lọ́rí o ìgbọ́n bó bá gẹ̀rọ̀ ní ìbánisàn ẹ̀ẹ́dùn sọ ẹ máa lè mọ Káyọ̀dé wa a máa sọ ni fáwọn tí ò lè sọ̀rọ̀. Yé pariwo ọmọ Yorùbá ni ó jẹ̀bi ọmọ Yorùbá ni ìwọ lọ béèrè owó òmìnira kẹ́ lọ fi gbà á lẹ̀ kò ṣàdẹ ẹ̀ṣẹ̀ tó béèrè owó òmìnira yìí ẹ dẹ̀ ń ṣe show 24 hours almost lọ síbi tó ní tó bá jóun náà mú wàá gbà á lẹ̀ ẹ lọ kó yẹn pọ̀ gbogbo ràkàtíà yìí bàbá Akintoye Ìgbòho kí lẹ ṣe sọ̀rọ̀ Ìgbòho kí lẹ ṣe sọ̀rọ̀ Ìgbòho ta lójú ẹ̀ tí rí tí olóyè Ìgbòho rí nínú gbogbo yín. Ilé bàbá Akintoye wọ́n dá gbogbo ìlú níbi tó wà wọ́n fi ìbọn tán bàbá mi ọmọ pa bàbá yẹn ni Ọlọ́run ò fún wọn ṣe wọ́n tún gbé ọ̀tá dìde tiwọn. Anyway ẹ jẹ́ ká fi yẹn mọ̀ bẹ́ẹ̀ so next time kó tó sọ̀rọ̀ kó rówó ẹ̀yin mídíà tẹ́ wà ní Nàìjíríà mídíà tòkèrè tẹ́ dàrú tẹ́lẹ̀ bá wọn ṣe ẹ wá bẹ ṣe máa yanjú ẹ tẹ́ máa fọwọ́sowọ́pọ̀ tẹ́ bá dẹ̀ rí pé ẹ lè fọwọ́sowọ́pọ̀ tẹ́ fẹ́ dúró déédéé tí nǹkan bá ṣẹlẹ̀ ẹ má pè wọ́n o tó bá dẹ̀ wọ́n náà kàn dá yín lóhùn ṣe mọ̀ pé ọmọlúàbí ni wọ́n àwọn ọmọlúàbí àtàtà ìwọ sọ̀rọ̀ sí anyway má jẹ sapá ẹ nà you. YouTube, I appreciate you. I don't mean to insult anybody in my program, and I don't want anybody to insult anybody on my program. Èmi ti sọ eléyìí tó ti ṣe kókó tó jẹ́ pé ẹni tó bá ní ọpọlọ àmọ́ ohun tí mo sọ pé mo ti sọ̀rọ̀ mi lásán ní ìjà lásán ọ̀rọ̀ ọ̀ mo ti kọ ogún ọ̀rọ̀ mi ìpè etí oníkálukú bá ṣe nínú Yorùbá nation yìí àtiwọ́ tó ń fi kọ́mẹ́ǹtì àti bá ìṣọ́ tó fi ba ọ̀rọ̀ Yorùbá nation jẹ́ àtiwọ́ tó wá tó ọmọ náà fẹ́ bá Yorùbá nation jẹ́ àtiwọ́ tó wá tó ń gbé òtítọ́ dání wá dáyé dẹ̀rẹ́ níbi èké àtiwọ́ tó ti ń ṣe láti bẹ̀rẹ̀ lórí òtítọ́ àtiwọ́ tó ti ń ṣe láti bẹ̀rẹ̀ fẹ́ lórí irọ́ etí oníkálukú bá ṣe nínú Yorùbá nation Ọlọ́run àti sọ́lẹ̀ ó ní gbogbo ti sọ síwájú ó ní gbogbo náà ṣe dáadáa gbogbo wọn náà ṣe dáadáa náà àtàwọn tẹ́ ẹ sọ wípé wọn kò bá ní gbogbo wọn náà ṣe dáadáa náà so kó tó come again ẹni tó bá súnmọ́ onínọ́mbà onítìrí lọ́wọ́ ìwọ ló mú wá báwọn mídíà Mọ́remí lọ pé owó tẹ dá owó jagunjagun kẹ́kọ̀ọ́ kọfí rántí jìnlẹ̀ nù and stop calling and stop talking to Baba Akintoye and Olóyè Igboho like that. Stop screaming.
Stop shouting. Nothing will come out of that, the way you are behaving. All right? Then boy to so ben. Àtẹni tó ń bú ẹ, gbogbo wọn náà ṣe dáadáa sóhun. Ọlọ́run san mí lẹ́san iṣẹ́ ọwọ́ mi. Kọ́lọ́run kó san mí lẹ́san iṣẹ́ ọwọ́ mi. Kọ́lọ́run kó san mí lẹ́san, èmi sọ fún ara tèmi, Àjọkẹ́ Àdé. Kọ́lọ́run kó san, mi ò mọ̀ tán o. Torí inú ẹ̀ṣẹ̀ mẹ́wàá máa ń sọ pé ẹlẹ́ṣẹ̀ ni mo kó gbogbo ẹ̀. Ṣé dípò àwọn èèyàn pé wọlé wọ́n sùn sí tọ̀rọ̀ fún? Ara ìbàdàn. Ó dẹ̀ mọ̀ ó ní láti mọ ọ̀nà tó máa gbà sọ̀rọ̀ fún. Ọmọ tó bá gé ìyá àbí bàbá ẹ̀ létí jẹ lẹ́yìn jẹ kò sẹ́ni tó máa gbà pọ̀. Àwẹ̀ okun. Mrs. Fashakin ó ti bẹ̀bẹ̀ o. Ó ti bẹ̀bẹ̀. Mo jẹ́rìí àwọn tó ń wò wá. Ó ti bẹ̀bẹ̀. Mo jẹ́rìí àwọn tó ń wò wá. Àwọn tó ń kọ́mẹ̀ntì. Aláwọn èèyàn rere ni. Àwọn èèyàn dáadáa ni. Àwọn ọlọ́gbọ́n onímọ̀ olóye ló ń kọ́mẹ̀ntì. Ó rò pé wọ́n máa gbà fún ẹlẹ́yọ ni. Wọn ò ní gbà fún ẹlẹ́yọ. O lè kọ̀máǹdì wa ká kọ́ bá fẹ́ kọ́. Now ẹ̀yin èèyàn mi, ẹ rí ohun tí mo kọ síbẹ̀ yẹn lórí ọ̀rọ̀ ọ̀gá mi Ayọ̀kọ́kà. Ní lánàá mi tí ẹ mọ̀ pé àná ni lóṣù kejì bẹ̀rẹ̀. But mo ṣáà rí pé mo ṣe ìṣọ́ òru mọ́jú. Mo ní àwọn ẹlẹ́rìí. But lọ́wọ́ àárọ̀ mo kàn déédé rí mẹ́sẹ̀gì. Níbo Dayọ̀ ti gbé rí nọ́mbà mi padà? Mo ṣáà pè. Because a ti fẹ́ tó ọdún 9 sí 10 nígbà tí mo ti fi radio station ọ̀dọ̀ ẹ̀ sílẹ̀. Torí nígbà yẹn ọ̀dọ̀ Àká ni mo kọ́kọ́ wà fún ọba ìgbà díẹ̀ tí mo bá ka kínní. Mo sọ fún yín pé a máa ní ìyá Àká, èmi náà ń pè bẹ́ẹ̀. Torí pé Àká jẹ́ Táíwò, èmi náà dẹ̀ jẹ́ ìyá ìbejì. Màá kàròyìn pẹ́pẹ́pẹ́. Kí n má fọ̀rọ̀ gùn ṣá. Èdè àìyedè wá délẹ̀ níbẹ̀ nípa ọ̀rọ̀ rókù ò ṣe rókù tí Ayọ̀ ń ṣe tó ń tà. Ọ̀rọ̀ yẹn ṣáà dé orí platform yẹn tó di bákan, oye kan náà ń tà á, kò ń ṣoye kan, kò igbá kan, pẹ̀lú àwọn tán máa ń pè sórí ibẹ̀ náà lọ́wọ́ èèyàn tó ṣe kínní. A máa ń pe woman kan náà ní headmistress ńgbà yẹn. Tí woman yẹn náà fara ya, tán ń sọ̀rọ̀, tán ṣe pé oye ká. Ọ̀rọ̀ yẹn ṣáà ṣe kínní ṣá. Kí n má fọ̀rọ̀ gùn tó fi di pé mo kúrò níbẹ̀. Tí mò ń
mo ń side Ayọ̀ because Ayọ̀ àna mi ló jẹ́. Àna mi l'Ayọ̀ jẹ́. Ṣùgbọ́n bó ti wù kó rí, ọ̀gá mi náà ló yìí jẹ́. Mo ṣáà lọ sí, mo kúrò ńbẹ̀, mo wá lọ sí ọ̀dọ̀ kókà. Láti ọ̀dọ̀ kókà yẹn lèmi àti Àká ti máa ń fà pé èmi ìyá ẹ mi ò ní juwọ́ sílẹ̀ fún ẹ láyé ńbí kọ́. Láyé ńbí kọ́, ọmọ tó bá ya garawa ẹ̀wọ̀n ló ń lọ. Show yẹn ṣáà lọ rabidun lásìkò ìgbà yẹn. Kò ì tí kí n má fọ̀rọ̀ gùn ṣá. Mo ń ṣe show yẹn lọ. Mo máa ń gbé irú àwọn bàbá tí mò ń gbé wá yìí, mo máa ń gbé wọn wá láti Nàìjíríà. Ìgbà yẹn kò ì tíì sí pé à ń lo ọlọ́fẹ̀ẹ́ gbogbo wọ̀nyí nǹkan kan. Mo máa ra bundle láìkà tí màá fi gbé àwọn èèyàn yẹn wá. Nǹkan tí mo bá ní màá fún wọn máa ṣe. Mo ṣáà ń ṣe gbogbo ẹ̀ lápò ara mi pé kiní yìí ó gbọdọ̀ dúró. But kí n tó lọ síbẹ̀ ló bá ṣiṣẹ́. Mo ní wá, kémi tó wá bẹ́ẹ̀ ṣiṣẹ́. Ẹni tó jẹ́ tèmi gbọdọ̀ mọ̀ ńpa ẹ̀. Èmi àti ẹ̀, a wá gbéra. A lọ síbẹ̀ pé mo fẹ́ máa lọ bá Ayọ̀ ṣiṣẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Torí mo like kí nǹkan kó straightforward. Tán bá jí mi lójú oorun kí n lè sọ bí n ṣe máa sọ. Kódà àbúrò mi tí mò ń sọ yìí jẹ́ ìyàwó ẹ̀ torí ẹ̀ ó bá mi jà lẹ́tà lórí ẹ̀. Ibi tí mo ti ń ṣe lọ ṣá, mò ń gbọ́ oríṣiríṣi, but ìyẹn ò tiẹ̀ kàn mí ná. Torí mo mọ̀ pé àròsọ ni. Mo mọ̀ pé àròsọ ni. Ṣé rí tẹ bá ti rí àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ jù àbí tó máa ń ṣe tètè kiri jù, ẹ jìnnà sí wọn. Àbí pé wọ́n fẹ́ràn owó jù, ẹ ṣọ́ra. Wọn ò ní kọ nǹkan kan láti fi ṣòwò àbí láti fi gbà. Kí n má fọ̀rọ̀ gùn, ìgbà tí mo wà ní ọ̀dọ̀ Àká yẹn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé mo fẹ́ràn rédíò gan. Mo lè gbé méjì mélòó sẹ́gbẹ̀ẹ́ mi kí n máa gbọ́. Mo ṣáà persuade Ọ̀túnba. Tọ́túnba náà fi lọ sí ọ̀dọ̀ Àká nígbà yẹn. Wọ́n ṣáà ń bá ṣe tán ń ṣe gbogbo ẹ̀ ṣá, tán jọ ń ṣe. Ọ̀túnba pẹ̀lú Ayọ̀ náà, wọ́n dẹ̀ ti jíjọ wà before kíyẹn tó délẹ̀. Tán bá ṣe because radio station Táyọ̀ yìí òun ni number 1 nílùú tá gbé wá yìí. Number 1 ló jẹ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wá yapa tán ṣe ọ̀dọ̀ ẹ̀ náà wà tán ti kúrò. Èmi lọ̀wọ́n abẹ̀rù àgbà ni o, èmi ní igbá kan ni o. Even tí bá yí rí fọ́tò Ṣadé gan, ìyàwó abẹ̀rù àgbà àti gbogbo wọn ta jíjọ ká má jọ Ọlọ́run kó foríjì gbogbo wọn. Níjọ́ tá lọ ṣe kíní rédíò yẹn ńbì kan lọ́dún náà lọ́hùn, bóyá 2001 or 2000, I can't remember, I don't know. Kí ni nǹkan tí wá fẹ́ fàyọ? Àsìkò yẹn rèé, election Ọ̀ṣun state ó ń bọ̀. Former governor Ọ̀ṣun ń bọ̀ wá sí ibí báyìí, wọ́n máa ṣe nǹkan kan, máa invite ẹ̀. So Ọ̀túnba wá pè mí pé lórí rédíò nǹkan kan bẹ́yẹn pé mo ní màá gbé wọn wá pé wọ́n á lè sọ. Nígbà tó jẹ́ nǹkan gbogbo wa Yorùbá nǹkan kan náà ni I don't know. Mo ní okay. Èmi ti believe pé well, kò sí nǹkan pé
nǹkan báyìí o, àwa ọmọ Yorùbá o, ọ̀rọ̀ oníkiní o, because èmi náà máa ń kó fún àwọn party yẹn ńgbà yẹn, mo interview lára wọn lórí station yẹn ńgbà yẹn, bóyá tá bá lè rí ṣá. Èmi n bá dẹ̀ lọ tí n bá dẹ̀ sọ wá, wọ́n sọ̀rọ̀ náà ṣe náà lọ. So bí kan lára àwọn tó wà ńbẹ̀ ṣá, bó ṣe pè mí nìyẹn pé mo ní láti sanwó advert o, ẹni tọ́tùnbá wa sọ yẹn kiní kan nǹkan nǹkan. Mo ní pé wọ́n sọ okay kò burú. Èló wá ni? Ó ṣáà dárúkọ iye náà ńgbà yẹn, mo ní èmi ò lè san oye yẹn o, ká má fọ̀rọ̀ gùn lọ ṣá. Ó ṣáà gba £200 lọ́wọ́ mi, mo san. Kò jẹ́ nǹkan kan. Mo wá make up mind mi pé yes, kò jẹ́ nǹkan kan, move on, tẹ̀síwájú. Mo wá pé mo fún ní notice pé màá kúrò ńbẹ̀, pé mò ń lọ sí Ben, Free Voice Radio. Ṣé ẹ rí gbogbo nǹkan tá bá ń ṣe láyé yìí, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká máa ṣòótọ́ o, ká dẹ̀ máa hùwà rere, ká má dẹ̀ jẹ́ kí owó kó ká wa lára jù. Nǹkan tí mo wá fẹ́ fàyọ ni wípé nígbà tá wá tún mo ṣáà kúrò ńbẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn mo ṣáà wá ń gbọ́ oríṣiríṣi nípa mi, mò ń gbọ́ kí ló fa gbogbo eléyìí? Then bọ̀bọ́ tí mo sanwó fún yẹn, a jọ máa ń pàdé lórí rédíò kan náà tá máa ń contribute sí. But mo wá sọ fún nígbà tó gbe kò mí lójú pé wọ́n sọ pé mi ń fẹ́ ayọ̀. Oríṣiríṣi. Mo mọ̀ pé àròsọ ni ná. Mo mọ̀ pé àròsọ ni. Bóyá bí ìyàwó ẹ̀ dẹ̀ ṣe ń rí wa tá ṣe ń ṣe, kò mọ̀ wípé ẹ̀gbọ́n ìyàwó ni mo jẹ́. Mi ì blame ẹ̀ torí obìnrin ni, obìnrin lèmi náà. Bó bá jẹ́ èmi náà, mo lè rorú ẹ̀, kò matter. Ṣùgbọ́n bọ̀bọ́ tó wá sọ yìí, mo sọ lójú ẹ̀, mo ní òbòtò ni ẹ́, òbòtò. Téèyàn bá ti rí èèyàn tó ti lè sọ̀rọ̀ jù, tó jẹ́ gbogbo èèyàn lẹ máa máa bàjẹ́, gbogbo èèyàn ló ṣe báyìí, gbogbo èèyàn kódà wọ́n tún sọ débi tí mo lọ lọ́hùn láti bá bẹ̀ jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká wà nídìí ìbàjẹ́. Òdodo ló máa lékè. Kí ni ìdí ọ̀rọ̀ yìí? Nígbà tá wá pàdé, tí mo pè é padà lánàá, tá wá sọ̀rọ̀. Although ó sọ pé òun ò mọ̀ nípa owó yẹn tán gbà lọ́wọ́ mi. Owó yẹn ò dùn mí, to be honest, kì í ṣe pé owó yẹn dùn mí. Anyway, kí ló mú mi tí mo fi ń sọ ọ̀rọ̀ yìí ni wípé ṣẹ rí ńgbà míì, ibi tí ẹnu àwọn èèyàn tó máa dé, ẹsẹ̀ ò ní lè débẹ̀. But bí mi ṣe wà yìí, mi ò ríra mi as saint. But mo believe wípé kò sí èèyàn kankan nílé ayé yìí tó lè mú òkúta kó sọ́ pé òun ò lẹ́ṣẹ̀, kó nawọ́ ẹ̀ sókè. Mo fẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tí oníkálùkù wa bá ṣe, a máa kẹ́san ẹ̀. Lóòótọ́ kò síbi tí a lè tira wa sí. Ṣùgbọ́n ká kàn máa wò ó pé a máa tún pàdé níbì kan lọ́jọ́ ọjọ́ kan.
Then mo wá ń gbọ́ nípa ọ̀rọ̀ rédíò rèé ṣe mo sọ. Ìyẹn ò kàn mí ná, ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, mo fẹ́ ká mọ̀ dájúdájú wípé bàbá Akintoye wọn ń ṣẹni àrífín o. Mo fẹ́ ká mọ̀ wípé olóyè Ìgbòho wọn ń ṣẹni àrífín bó ti wù kó rí. Ṣé rí gbogbo ẹ̀yin onítùkùtù yẹn, ẹnu tí ìgbín fi bórìṣà yẹn, ẹ̀yin má fi gbó ẹ o. Ṣùgbọ́n tí ẹ̀san bá ń ké tó ń dé padà wá bá yín, irú èyí tẹ́ wá ń lọgun tẹ́ ń pariwo wọn yìí, ṣé rí yẹn náà? Bàbá Akintoye ló ní kinní kan o, ẹni bá gbẹ́ kòtò sílẹ̀ fúnra rẹ̀ ló máa kó sí. Bí èèyàn bá gbẹ́ kòtò sílẹ̀, fúnra rẹ̀ ló máa kó sí pẹ̀lú ògo Ọlọ́run. Pàkúté tẹ́ bá dé sílẹ̀ fáwọn ará bíbáyìí, fúnra yín lè máa kó sí. Tó bá jẹ́ níbi tá bọ́rọ̀ Yorùbá Nation dé yìí, tẹ́ ẹ ò bá yìí tí gbàgbọ́ wípé irọ́ lonítìrí ń pa fún yín, ó kù sí yín lọ́wọ́. Let me see, maybe tẹ́ ẹ bá yìí gbà, ti yín nìyẹn, opinion ti yín nìyẹn, and ti yín nìyẹn, opinion ti yín nìyẹn, and entitled sí, ẹ dẹ̀ entitled láti follow ẹni tó bá wù yín. Ṣùgbọ́n èmi mọ̀ dájú pé ìrìn àjò yìí, ìgbésẹ̀ kínní tán léèyàn máa ń gbé tó bá fẹ́ rìnrìn àti gbé àti wà lórí ẹ̀, ó dẹ̀ bà ni, kò bàjẹ́. Ṣùgbọ́n mo wá sọ fún yín wípé àwọn tó jẹ́ olórí wa yìí sẹ́, olóyè Ìgbòho, bàbá Akintoye, èmi ò tíì mọ ohun tẹ́ lè sọ fún mi o. Àwọn lèmi mọ̀ gẹ́gẹ́ bí olórí tán jẹ́ ká mọ̀ wípé a lẹ́tọ̀ọ́ láti béèrè fún ẹ̀tọ́ wa, bá fẹ́ yapa, a fẹ́ kúrò. A fẹ́ kúrò. Another one for now, counterfeit. Ń tèmi. Ṣùgbọ́n ìtẹ́ bá believe pé Yorùbá Nation ti dúró, ẹ ti wà ní orí ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Good luck to you. Tó bá ti jẹ́ pé ọlọ́pàá abẹ̀ ti gbà, Port Authority ẹ ti gbà, and so on and so forth. Tẹ́ bá ti gbà tó ti bọ́ sí yín lọ́wọ́, fine. Ẹ̀yin tẹ́ bá wo show yìí ní àti ìbẹ̀rẹ̀ wá, ọ̀rọ̀ wà ní kùn gan lórí ohun tí mo kàn yán yẹn, ṣùgbọ́n wọ́n ní fọ̀rọ̀ síkùn bí àgbà, fi gbígbọ́ ṣaláìgbọ́, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Ọ̀rọ̀ woman tó kú ní Nàìjíríà nítorí pé wọ́n change owó ni mo fi bẹ̀rẹ̀ pé ọkọ ẹ̀ gbé lọ sí hospital. Wọ́n dẹ̀ ní kó lọ mówó wá. Nígbà tó ní kó lọ mówó wá, ọkọ sáré lọ sí cash point láti lọ gbowó. Kò sówó ńbẹ̀, kò rówó gbà. Ó lọ sọ́dọ̀ wọn ní ṣé POS lẹ máa ń pè, kò rówó gbà. Wọ́n ní kó máa gbé lọ, wọn ò lè ṣe nǹkan kan lórí ẹ̀. Ó gbé ìyàwó ẹ̀, ó dìídé padà. Nígbà tó gbé délé, ó lọ pe nọ́ọ̀sì ládùúgbò, ìyàwó bímọ. Ọ̀rọ̀ recent kínní ni mò ń sọ yìí o, tẹ́ bá lọ type ẹ̀ rí, ó wà nínú ìròyìn.
ìyàwó bímọ. Ọ̀rọ̀ recent kínní ni mò ń sọ yìí o. Tẹ́ bá lọ type ẹ̀ rí. Ó wà nínú ìròyìn, kì í ṣàhesọ. Obìnrin yẹn bímọ yẹn, ṣùgbọ́n ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà lára obìnrin yẹn. Ibi tó ṣe gbà kú nìyẹn. Ṣé ká ní wípé ó rí owó yẹn gbà? Ṣé mọ̀ pé bóyá ìbá ti kú? Ìyẹn ló ṣe jẹ́ wípé gbogbo ẹ̀yin aṣíwájú wa, gbogbo ẹ̀yin olórí wa, tó bá tásìkò ẹ má kúrò ńbẹ̀ o. Ẹ má kúrò ńbẹ̀. Èmi dẹ̀ mọ̀ dájú wípé ẹ̀san máa ké. Èmi máa jèrè iṣẹ́ ọwọ́ mi pẹ̀lú bí mo ṣe jẹ́ lẹ́ṣẹ̀ tó yìí. Kò ń ṣèpè, èmi ò rí sí èpè. Ẹ̀yin máa jẹ tiyín. Ẹ̀yin èèyàn mi, èyí tí mo sọ ńjọ́ yẹn pé kán má wá bí wá máa ṣe rádaràda wá máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá kí ń lọ wo platform irú ibi tí Mọ́remí máa ń lọ yìí, ẹ ní bóyá kí ni mò ń sọ. Kì í ṣe pé mo fi bá yín wí, kì í ṣe pé bóyá bákan. But tó bá yẹ pé ẹ lọ ń gbọ́ show yẹn, ẹ̀yin gan, ẹ ní lè stand ẹ̀. Báwọn èèyàn ṣe máa ń pè wọlé, bó ṣe máa ń comment. Ẹ ní lè stand ẹ̀. Báwọn èèyàn ṣe máa ń pè wọlé, bó ṣe máa ń comment. Ìyẹn ló ṣe jẹ́ pé wọ́n ní nǹkan téèyàn ò bá nígbà ló lówó. Ìyẹn ló ṣe jẹ́ pé wọ́n ní nǹkan téèyàn ò bá nígbà ló lówó. Kó yá tètè yá kọ̀ ní tálíkà. Tó bá jẹ́ èèyàn mélòó tó fẹ́ òdodo ló dúró tìyàn, ó better. Mi ò rush lórí nǹkan kan pé kinní kankan. Ohun tó jẹ́ pé tán bá wá lọ, tán wá bọ̀, wọ́n máa bá wí pé òótọ́ ọ̀rọ̀. Èmi dẹ̀ mọ̀ pé bírọ́ bá lọ lógún ọdún, òótọ́ bọ̀, òtítọ́ máa bá. Mo fẹ́ play nǹkan kan fún wa. Ṣùgbọ́n kí n tó wá lọ síbẹ̀, mo fi àkókò yìí, mo fi kẹ́dùn pẹ̀lú aláboyún tó bímọ, tọmọ kú, tí ìyá lọ yìí. Mo kí yín o. Mo kí yín o. Mo kí yín, mo bá yín kẹ́dùn. Ọlọ́run á wo ọmọ náà. Ọlọ́run á dá sí. Ẹ̀yin olórí wa, ẹ̀yin olórí wa, ṣé ohun tẹ́ ń ṣe yìí ṣó dáa? Is this the kind of country that we want to run? For Lashade Tinubu, look. Actually, this morning, Her Excellency, she just came to appreciate me with the sum of 10 million naira. I request her to please come with me. She doesn't know what I'm going to do. Your Excellency, these are the people on the field. I decide to give this 10 million naira that you give to me to them. Èèyàn kan dẹ̀ ń wówó tó máa fi san owó hospital fún ìyàwó ẹ̀. Is this the kind of country that we want to run? For Lashade Tinubu, look at what she did in Kano. What happened actually this morning, Her Excellency went in my house and she said she just come to appreciate me with the sum of 10 million naira. I request her to please come with me. She doesn't know what I'm going to do. Your Excellency, these are the people on the field. I decide to give this 10 million naira that you give to me to them. Ṣé gbọ́? Ẹ̀yin gbówó lọ fún àwọn olówó tó ti lówó. Èèyàn kan dẹ̀ ń wá pé ṣé ẹ rárá wọn ni? Ṣé ẹ rárá wọn ni?
pẹ̀lú orúkọ mi àtorúkọ ìyá mi tí mo bá parọ́ orúkọ ìyá mi ní lónìí àbí tí mo bá parọ́ orúkọ tèmi ní lónìí wọ́n ní kí n fi orúkọ tèmi àtorúkọ ìyá mi wọ́n ní kí n fi búra bí lónìí tí bá wá parọ́ orúkọ ìyá mi àbí tí mo parọ́ orúkọ tèmi náà mo ti dalẹ̀ ọmọ ilẹ̀ mú mi oògùn pa mí ìmáàlì bá ti ṣe ìmáàlì ọ̀nà ìgbà Yorùbá. èmi Akínwó ọmọ Rábàkù tí mo bá ti parọ́ orúkọ mi tí mo parọ́ orúkọ ìyá mi tí mo fi búra lónìí ilẹ̀ má mú mi lọ́nà ọ̀la fún mi ilé tẹ̀ mí lọ́wọ́ èmi Akínwó ọmọ Rábàkù mo búra bí lónìí tó gbogbo ohun tá a sọ bí lónìí àti gbogbo ìgbésẹ̀ tá a gbé bí lónìí àti gbogbo ohun tá a ṣàlàyé fún àwa lónìí. Yorùbá. Mo búra lónìí gbogbo ohun tí etí mi gbọ́ bí lónìí àti gbogbo ohun tójú mi rí lónìí àti gbogbo ohun tí ẹnu mi sọ lónìí tí mo bá dalẹ̀ tí mo bá sọ níta tí mo gbọ́rọ̀ bíbà yìí tí mo gbé lọ fọwọ́ ọ̀tá níta ọ̀rọ̀ ká sán bí lónìí tí mo gbé lọ fọwọ́ ọ̀tá èmi Akínwó ọmọ Rábàkù kọ́nà máa là fún mi ìmáàlì bá ti ṣe ìmáàlì náà gbégbà. Yorùbá. Ó mà ṣe o àti ẹ̀wá mi mà ṣe o ó mà ṣe o àti ẹ̀wá mi tó fi ṣe wá mọ́ àmì tó fi ṣe wá ta ló ṣépè fún wa. Bọ́ọ̀lù ẹ kọ́kọ́ dúró lọ́sẹ̀. Who is Sunday Igboho? Ta ni Sunday Igboho? Iṣẹ́ kí ni Sunday Igboho ń ṣe? Tí Sunday Igboho bá fẹ́ jáde, síta, ó máa consult àwọn èèyàn kó tó bọ́ọ̀tà. Àwọn èèyàn ni o, àwọn ògbóró. Àwọn kan wà tó máa wọlé fún Sunday Igboho. Wo bí ẹ jẹ́ ká là á, ṣàpátá kára báyìí la máa síntọ́, èyí tó bá ti yí láàyè jù báyìí, ìyẹn ti dààmú di ni. MC jìnnà sí Igboho gan. Gbọ́ MC jìnnà sí Igboho gan. Mi fẹ́ kí kíní MC jìnnà sí Igboho. Mùdá ní MC jìnnà sí Igboho. Ẹ jẹ́ ká ṣe báyìí tí Igboho bá pàṣẹ pé MC ò gbọdọ̀ débì kan nílẹ̀ Yorùbá generally MC máa débẹ̀ ó tún máa yan ó tún máa jókòó ó tún máa gbá ó tún máa gbádá débẹ̀ báyìí ó máa yan débẹ̀ tí MC bá pàṣẹ pé Igboho ò gbọdọ̀ débì kan ó fi Ọlọ́run bá búra sáà tíra mọ́ni afẹ́fẹ́ Igboho ní kọjá ń bẹ̀ ó fi Ọlọ́run búra afẹ́fẹ́ Igboho kò ní kọjá ń bẹ̀ tó bá sọ ní ìlú mi mo sọ bẹ́ẹ̀ fún ọ ni mo fi sọ ìlú mi mo sọ. jáde síta wojú dáadáa wojú tí ọmọ wèrè kan bá jáde síta tó bá lóun òun fẹ́ yọnu ní Yorùbá àbí níbì kan tí ọmọ wèrè kan bá jáde síta tó bá bí ìyá wèrè kan bá jáde síta tó bá lóun òun fẹ́ yọnu ní Yorùbá àbí níbì kan tí ọmọ wèrè kan bá jáde síta tó bá ọmọ Yorùbá náà ni o ṣàdìpọ oníkálùkù ń ṣe tiẹ̀ oríṣiríṣi la máa rí wàláhì Ọlọ́run kù sùúrù nítorí owó ó mà ṣe o bàbá mi tí wọ́n sọ pé ẹnu Yorùbá ò kò ìyẹn ni mo ṣe ń sọ nítorí tí bàbá Akintoye ń sọ pé ta ló sọ pé ní bàbá òkò ẹnu Yorùbá òkò bàbá mi Akintoye mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín nítorí yẹ kẹ́ sọ lẹ́sọ yẹn ṣùgbọ́n àwọn tó máa sọ̀rọ̀ ti sọ̀rọ̀ mo mọ̀ pé máa ń fi ọgbọ́n orí tó máa kórí tútù orí gbígbẹ jọ mo mọ̀ pé máa fi ń ṣe
gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí kò ṣe nǹkan kan. Ṣé rí ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ èèyàn kan. Àwa tá à ń pariwo yìí mo sọ fún yín pé kì í ṣe àwa la fẹ́ gbà. Ohun tó máa gbà ó ti wà lẹ́yìnkùlé wọn ńbẹ̀. Àwọn ò tún lè ṣé rí pé wèrè pọ̀. Ṣé rí pé wèrè pọ̀. Mi rò pé ìbò tí bẹ̀rẹ̀ nìyí o. Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní dìbò. Ṣé ẹ̀ ń ríṣẹ́? Ẹ ṣé bàbá mi, mo rí nǹkan tẹ́ jù. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a tún tẹ̀lé rèé o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn amúnibú ni ẹran ìbíyẹ. Ṣé ẹ̀ ń rí wọn? Pásítọ̀ nìyẹn, kọ́ńdọ̀mù ló dà lọ nílẹ̀ tán fi ń ṣe yẹ̀yẹ́ yẹn lápò ẹ̀ rẹpẹtẹ. Ẹ wò ó, ṣé rí ọ̀rọ̀ ẹ̀sìn, èmi sọ pé individual something ni. Kóníkálùkù mọ ọkàn ẹ̀, kó mọ Ọlọ́run tí òun ń sìn, àbí kò yé wa? Torí nígbà tọ́lọ́run bá máa san, ó máa san fún oníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ìyẹn náà ṣe máa ń sọ pé ẹ̀sìn ìyá ò gbọ́mọ là, ẹ̀sìn bàbá ò gbọ́mọ là. Ohun tó níkálùkù á lè kárí àtù. Oníkálùkù máa kárí nǹkan ẹ̀ ni. Àti pé sẹ̀mí aláàlímọ́ àmì ń dàwó. Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń ṣe tiẹ̀. Ọlọ́run nìkan. Ẹ̀yin èèyàn mi, nítorí pé mi ò kí ń fẹ́ kí ètò yìí kó máa gùn lọ, but ẹ jẹ́ ká sáré gbọ́. Look at Saraki's son. Ìyẹn fi nípù, ó ń fi dọ́là tẹ nípù. Owó tí bàbá ẹ jí, the money that your father stole, hard-earned citizens' money, useless children. How many of you politicians, you fail to forget that nemesis will catch up on you? Àwọn ọmọ arúgbó tẹ kó jọ. You steal people's funds, you send them abroad, you give them a lifestyle, and you think that all will be well with them. You people will continue to weep over these children. They will continue to bring reproach and shame upon you. They will continue to bring reproach and shame upon you. People that die in office, they fear for their lives, but death is death. The first lady of this country, Aishat, is living in Dubai, receiving medical treatment because she feels she has an ailment. There are other people dying in hospitals, government hospitals, private hospitals out of negligence. They are also dying of ailments. Say, yet your life is more important to the life of that of a citizen. Who are you people fooling? Who are you people deceiving? Tell me how it will be well with you and will be well with your children wherever you kept them. A country that does not have parental value, parental care, parental association, and you want to blame our children and our youth for derailing from track. Tell me how you have trained them. Tell me the laws and the principles that you people have put together to curb our children's excesses. Tell me why our children will not bring shame, local and abroad. Olúwa. You are talking about USA, comparing Nigeria to USA. A country that will give law, protect the law, stand by the law, and abide by the law. If you people think you will continue to destroy our future, because every common man walks up on the street every day, seeking for food and future for his or her children. But you, our politicians, there is flood going on. You people keep money under your pillow. You want to use them for campaign. No government intervention. The government is not even talking as if they understand all this. They show some level of sympathy or empathy to a common man. And these are their funds and their monies that people have stolen and you have kept. Yet, you think we should be afraid to talk and fear your dear No way. Ask me why I'll be scared to talk when my future is bleak and the future of my own children is bleak.
But shame, heartless criminals. You go after criminals. You go after Yahoo boys. You are the senior criminals. Shameless men and women in politics, in government. Woe betide all of you. Amen. You tell us we are shouting and we are screaming. Tell us what we are supposed to be doing. Rub your ego. And say thank you for destroying the lives of citizens. Insecurity, poverty, lack of medical system, poor education. Children are just resuming after 7 months at home. What are they going back there to learn? Nigeria has failed under the dispensation of President Muhammadu Buhari. You people can tell yourself all the lies. Political parties are richer than central bank of this country. Yes, people keep that money. Money that people are supposed to spend on your children. You want to get to government before you spend it, or you want to use it to attain that position and still go back to steal and recover that money that people spend during election. From one home, from one rehab to the other. Let's hospital to the other. Kidney money can pay for nemesis. The law of karma respects nobody's finances. Uncle and don't think that because you feel you are a top politician, you can come and talk down on citizens. You dare not do it. It's not your position. After like Mohammed go said that they misuse Twitter space, what are you doing? Abusing citizens. Irresponsible leaders you all are. But one day, all of you will continue to pay. In Jesus' name. Pay for the pain that you have caused any citizen. And those that have died, the answer, the bloodshed. You can deny it. The answer is just bad. When I behave like nothing happened. No word from any government official. You can only tell the lies for a short time. In no time, the truth will prevail. Ẹ̀mí abiyamọ lórí owó tẹ́lẹ̀ pààrọ̀ tẹ́ ẹ̀ provide nǹkan kan sílẹ̀ fún alternative tẹ̀kàn déédéé gbófin dé tọ́wọn èèyàn rówó jẹun tọ́n rówó rán ọmọ lọ sí school tọ́n rówó ṣe nǹkan kan mọ́ láàárín ọjọ́ tẹ́ fún wọn síra wọn torí ẹ fẹ́ ṣèkà fúnra yín mọ́ láàárín ọjọ́ tẹ́ fún wọn síra wọn torí ẹ fẹ́ ṣèkà fúnra yín ẹ̀mí mo fi aláboyún tó kú yìí olúwa mo fi aláboyún tó kú yìí mo fi aláboyún tó kú yìí mo fi ṣe point of contact tó dúró fún gbogbo àwọn ẹ̀mí tó ti parun àwọn ẹ̀mí tó ti parun tá a mọ̀ bíi tàdògán bíi tàfà àtọwọn àtẹtẹ palẹnujọ mẹ́ta yìí àti ní Ọjọ́ta àti Jùmọ̀kẹ́ àtọwọn ọmọ ológo wa tẹ́ ti pa àtọwọn tẹ́ mú tẹ́ sì mọ́lé tẹ́ ń fìyà jẹ lọ́nà àìtọ́ Ọlọ́run ọlọ́jọ́ èní ó máa ṣèdájọ́ fún yín ó máa ṣèdájọ́ fún yín tọmọtọmọ ó máa ṣèdájọ́ fún yín tọmọtọmọ Ẹlẹ́dàá ọmọ kókó tó wá sáyé tí ìyá ẹ lọ yìí lórí pé wọn ò rówó gbà fi sanwó hospital ẹ Ẹlẹ́dàá ẹ ó máa ṣẹjọ́ fún yín Olúwa ò ní dáríjì yín gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba lé wa lórí Ọlọ́run máa san fún yín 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 ọmọ tuntun jòjòló tí ìyá ẹ fi sáyé lọ tó kú yìí nítorí kò rówó gbẹ pààrọ̀ owó èyí dẹ̀ kó owó jọ ẹ kó owó jọ ẹ kó owó jọ. Ẹ kó owó jọ owó náà là ń rí tí ò ṣe ná fún yín mọ́ yẹn ẹ dì í sínú báàgì ìyẹn ń já túẹ́túẹ́ ẹ dì í káàkiri ebi ń pa àwọn èèyàn wọ́n ní kọ́kọ́ obìnrin lọ mówó wá kó wá tọrọ owó lọ́wọ́ yín ó lọ sí cash point kóun lọ gbowó owó tuntun tẹ́lẹ̀ ṣe kò rí gbà ìyàwó kú ọmọ wà láyé Ẹlẹ́dàá á jẹ yín níyà gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe olórí wa Ẹlẹ́dàá máa jẹ yín níyà Ọlọ́run máa san ẹ̀san fún yín ibi yòówù kí àwọn ọmọ yín wà ẹ̀san yẹn máa wá wọn rí àdàbí tó bá yẹ pé nǹkan tó dalẹ̀ ń ṣe fún wa
àdàbí máa dá fún yín. Mo wá rọ̀ yín o, tó bá tásìkò, ẹ má kúrò níbẹ̀ o. Bọ́wọn bàbá ńlá yín forefather yín, bọ́n ṣe ṣe tán ọ̀gbọ̀nà ọ̀run lọ, òun náà ní kẹ́yìn náà dúró síbẹ̀. Kẹ́lẹ́ ní kúrò, àtònírọ́. Wọ́n á sọ̀rọ̀ kan, ẹ máa sáré yìí, ẹ purọ́, ẹ ní kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin olórí kórí, ẹ̀yin olóṣì. Wọ́n láwọn èèyàn sọ pé àwọn ò jẹ́ ọmọ Nàìjíríà mọ́. Ẹ wá sáré gbé jáde. Àwọn kan tún ti darapọ̀, wọ́n náà fẹ́ jọmọ Nàìjíríà. Àwọn wo lẹ̀ ń bá sọ̀rọ̀ náà? Ẹ rò kọ́n tó lọ́gbọ́n lórí. Ẹ ti sáré fi nǹkan míì dì í pé bẹ́yìn ò ṣe ẹlòmíì ń ṣe. Ẹlẹ́dàá gbogbo ọmọ mẹ̀kúnnù ó máa dájọ́ fún yín. Ẹlẹ́dàá àwọn ọmọ ìyá aláta, ìyá ọmọ elépo, ìyá ọmọ onírú, ìyá ọmọ oníyọ̀ tán rán ọmọ wọn nílé ìwé, tí wọ́n tún jáde tó jẹ́ àwọn náà tún yìí ń tọ́ wọn, tó jẹ́ inú ilé wọn náà ń bímọ sí, tán lè dá dúró. Ọlọ́run máa ṣèdájọ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá wọn ná owó náà, ẹ̀san máa ké lórí yín o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ná lóòótọ́ owó Nàìjíríà ní tán bá fún yín kẹ́ gbà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń ná, tẹ́ wá ń gapá, irú èyí tó sọ̀rọ̀ gbẹ̀yìn tí mo play yìí, tó lóyè Ìgbòho bá débi kíran tékeré kankan. Àbáṣàdà. Ta ló lérò pé ó lè kú ńgbà tó kú? Kò sẹ́ni tó yé. Bọ́lọ́run ṣe máa ṣe ìdájọ́ fún gbogbo yín nìyẹn. Bọ́lọ́run ṣe máa ṣe ìdájọ́ fún yín tọmọtọmọ nìyẹn. Ṣé rí yẹn náà tó lóun jẹ́ ìyálọ́jà tó gbówó lọ fún wọn lọ́hùn. Ẹ̀ ń kó gbogbo ohun ta ní bíbáyìí, ẹ̀ ń kó lọ fún wọn lókèèrè. Nǹkan á ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní bíbáyìí. Ẹ ní dá sí i, ẹ ní ṣe nǹkan kan. Lágbára Ọlọ́run, ní orúkọ ti Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo ní orúkọ ti Jésù, Yorùbá nation máa dúró. Ipò tẹ́ ẹ̀ ń dùn yẹn ẹ̀ ní rí. Ipò tẹ́ ẹ̀ ń lé tẹ́ ẹ̀ ń wà yẹn ẹ̀ ní rí. A mọ̀ pé tá bá gba Yorùbá nation, a mọ̀ pé a máa fèsì ara wa. Ìyẹn yìí wà ń bẹ̀, a mọ̀ bẹ́ẹ̀. Ọ̀wọ́n wo, a mọ̀ bẹ́ẹ̀, a máa yanjú ara wa. Ṣùgbọ́n pé kí àwọn kan dúró pé ṣé bàbá ìyálà ìyá àwọn ti sọ fún àwọn pọ́n ọ̀nà wọn ní ìlú yẹn. Kẹ́yìn kan dẹ̀ tún máa kówó lọ fún wọn níbẹ̀. Kẹ́yìn kan dẹ̀ tún máa gbè lẹ́yìn wọn. Ẹni tó tún ṣe wa lójú kẹ́ tó dógun tì í. Ọlọ́run á ṣẹjọ́ fún yín. Ọlọ́run máa ṣe ẹjọ́ fún yín. Àní ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ ẹ̀ bá yí ready, kò sí nǹkan táwa lè ṣe. Ju èyí tá à ń ṣe. Èyí tèmi lè ṣe gẹ́gẹ́ bí tèmi ni mò ń ṣe níbí báyìí. Tẹ́ bá rí pé wọ́n sun yín kan ògiri, tí ò ní sí pé ẹ̀ ń retí owó kan látọ̀dọ̀ mídíà, ẹ̀ ń ro owó kan láti ibì kankan. Ọ̀hún ni tó máa trigger ẹ̀ fún yín. Bàbá Awólọ́wọ̀ ti sọ pé àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́ náà máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín. Ọjọ́ náà dín kan lénìí. Tó bá yá, wàláhì tàláhì, àtọba ni o, àtìjòyè ni o, ayé ń pọ́n yín lé. Alẹ́ ẹ̀ ní mú adé orí yín. Ayé ń pọ́n yín lé. Ẹ ìdá sínsìn. Ẹ di owó sílé. Ìgbà kọ́nà náà rówó rẹpẹtẹ nínú pósí. Tẹ́ ń dé mọ́lé, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á dájọ́ fún yín. Tó bá ti yá yín fúnra ara yín lẹ máa jáde síta. Ní ọjọ́ kan náà, yí gbogbo ìlú ká. Gbà ni ọ̀rọ̀ pé wọ́n máa pè wọ́n jókòó, ẹjọ́ máa jókòó. Àwọn wo lẹ fẹ́ bá jókòó? Àwọn oníradàradà, àwọn onírèdèrèdè. Wo lẹ fẹ́ bá jókòó? Àwọn oníradàradà, àwọn onírèdèrèdè, àwọn onírọ̀bọ̀rọ̀bọ̀. Tó bá tásìkò, n tó tọ́ ó máa tọ́ka sí fún yín. Ẹ̀mí àwọn èèyàn parun, ẹ̀yin ń gbówó lọ fún àwọn èèyàn. Ẹ tún rọ́ wọn tán spray owó tí ìdọ́wọ́ àwọn èèyàn ti ń rí spray. Wọ́n ti ń dà. Ìyà dẹ̀ ń jẹ àwọn ènìyàn.
ó ga fún wa ìlú yẹn mi mẹ́ni tó fi ṣe wá mi mọ irú ìlú yẹn mi mọ̀ èní kọ́ la máa sọ gbogbo ẹ̀ tán ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín Mr. Moses mo dúpẹ́ lọ́wọ́ yín Bíbíire ọkọ mi àtàtà wọ́n ti fẹ́ gbà ó wọ́n ti ní Ọ̀túnba ni mò ń fẹ́ so Ọ̀túnba èmi àtọ̀túnba máa ṣe ìyàwó máa rọ́ ẹ sẹ́gbẹ̀ẹ́ kan torí èmi ò mọ̀ tó ń ṣe ṣó ti yé ẹ Sister Títí mo dúpẹ́ lọ́wọ́ yín thank you very much Èjìrẹ́ Òyìnlàkè wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ ní kí ló ń ṣẹlẹ̀ thank you very much ẹ ṣé mo dúpẹ́ mo jẹ́rìí ọkọ mi mo jẹ́rìí Ọ̀túnba ti fẹ́ gbàyàwó Ọ̀túnba ló ń fẹ́ Ọ̀túnba mo fẹ́ sí ẹni tí ò bá lọ́kọ ńkọ́ ó láti fẹ́ èèyàn kan náà bọ́kọ bá kọ ni àbí bí òsì àbí ẹ má wo ti ṣé mo dúpẹ́ Mr. Rob mo fàkókò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ yín sì ń bí ń sìn ṣùgbọ́n gbogbo ibi tẹ́ bá wà Olúwa wà pẹ̀lú yín o mo dúpẹ́ fún àwọn nǹkan tẹ́ ẹ jù sí mi thank you very much oṣù yìí á sàn wá sówó á sàn wá sọ́mọ àní rí dààmú àní rí wàhálà gbogbo àwọn ẹ̀mí tó dẹ̀ ti lọ Olúwa gbé wọn sáfẹ́fẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn ọlọ́jọ́ òbí oṣù yìí ó ti ẹ̀ pọ̀ rẹpẹtẹ lọ́wọ́ mi àní fojú sunkún ara wa àní wára wa tì ẹrù tábíàmọ ò kí ń tú wọn ò ní gbé káwa mọ́lé lórúkọ Jésù ìbànújẹ́ kò ní jẹ́ tiwa adùn ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ Olúwa bá mi pèsè iṣẹ́ fún yín ibi tí bàtà ti ń tu oníkálùkù lẹ́sẹ̀ Ọlọ́run lè chain á bá mi bu òróró ìtura sí gbogbo ẹni tó ń wá ọ̀nà àbáyọ tí ò lè béèyàn kankan sọ ibi tó kù sí Ọlọ́run á bá mi tọ́ sọ́nà aláàánú olùrànlọ́wọ́ á bá mi gbé dìde fún wọn tán máa fọ̀nà hàn wọ́n bẹ́ẹ̀ ló máa rí o yóò sì rí bẹ́ẹ̀ Jésù Olúwa wa àmín àmín wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú rẹ àti gbogbo yín ọkọ mi mo dúpẹ́ o ẹ ṣé thank you kásùn rè ẹ ṣeun mi rí àwọn ìyá mi nìkan o ẹ ṣé thank you mo dúpẹ́ Ọlọ́run kó bá mi tẹ́ aláboyún yẹn sí afẹ́fẹ́ rere mo rí nǹkan náà Ọlọ́run kó bá fi mọ̀ báyìí fún ẹ̀yin tẹ́ bá wà nínú oyún báyìí àtẹ̀yin tẹ́yin wojú Ọlọ́run kó fi mọ̀ bẹ́ẹ̀ síbẹ̀ kó má jẹ́ ká tún gbọ́ irú eléyìí mọ́ lágbára Elédùmarè ẹ ṣé mo dúpẹ́ thank you God bless ó dàárọ̀.